ẹ̀pọ̀n rẹ̀ o. Ẹ̀pọ̀n rẹ̀ o. Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Ẹ̀pọ̀n rẹ̀ o. Iwájú olómi ẹ̀pọ̀n ṣòróró. Ẹ̀pọ̀n rẹ̀ o. Olúkẹ́mi ga olómi ẹ̀pọ̀n máa rẹ̀ o. Ẹ̀pọ̀n rẹ̀ o. Àjàní olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Bùṣírà tó bá ti rí wọn kó ya fèrègé. Ẹ̀pọ̀n rẹ̀ o. Olúwa tó yìnbó rí wọn lọ pápá bòrà. Ìyá bọ̀bọ̀jú ìborí wọn kò lọ sùn padà. Lọ́sùn. Wọ́n bá ti bímọ wọn kì í tọ́jú ọmọ. Àṣà spákò náà lásán. Wọ́n kò rí ìdílé wọn kì í sanwó ilé. Oṣòfin wọn. Wọ́n jẹ tọ́kì jẹjà tútù wọn kì í fowó jẹ lẹ̀. Wọ́n máa faṣọ lára lé òkìrì ẹ̀. Àwọn afẹnugógó lásán owó wọn ò ṣiṣẹ́. Ojú la rí àgbà o, fine boy for nothing. Àwọn agbẹ̀rù lórí ẹ̀ ni àwọn fàwọ̀ rajà. Àwọn afẹnijì kólóbó àtúrọ̀ tàbí èlùbọ́. Bàbá ti rí wọn kò dá wọn mọ̀. Àwọn Ṣákírù, Babátúndé, Olúgbénga, Olúfẹ́mi, Àjàní àti gbogbo wọn. Bàbá rí wọn ẹ dá wọn mọ̀. Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Babátúndé olómi ẹ̀pọ̀n ṣòro. Wájú olómi ẹ̀pọ̀n màrẹ́ o. Olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ bá ti rí wọn kẹ̀yà fèrègé o. Yinka ti dé. Aláràgbà yìí dá. Mo fẹ́ tún orin yẹn pè. Ẹ jọ ẹni tó bá mọ lady. Ẹni tó bá mọ lady tí mo gbé sórí page mi yẹn tó ń jó tó fa kinní yẹn ẹ jọ ẹ sọ pé kó kọ sí mi ọmọ yẹn deserve gift. Òun ló kọ́kọ́ lọ pick. Òun ló jẹ́ kí n rántí orin yẹn gan. Mi ṣẹ̀ṣẹ̀ ṣe orin yẹn. Òun ló lọ wú orin yẹn jáde. Òun ló jẹ́ kí n padà rántí orin yẹn mo ti gbàgbé mo tẹ̀ tún ti múra orin mi so ẹjọ́ tẹ́ bá mọ lady yẹn ní kó pè mí bí ó tiẹ̀ ṣe nǹkan kan kékeré máa fi encourage ẹ jẹ́ n tún orin yẹn play padà. Eba ere o ere o eléyìí wà fún bàbá tí kì í tọ́jú ọmọ. Ọkùnrin tí máa ń bẹ̀rù lórí obìnrin. Àwọn ọkùnrin tí kì í sanwó lé. Àwọn ọkùnrin tí máa ń jẹjẹ tútù tí kì í fowó jẹ́lẹ̀ lé. Àwọn bíi Ṣákírù, Babátúndé, Ọlárẹ̀wájú, Olúgbénga, Àjàní, àwọn ẹlẹ́pọ̀ ṣòróró. Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró. You need a reliable lady. We'll talk about it now. Olómi ẹ̀pọ̀n màrẹ́ o. Àjàní olómi ẹ̀pọ̀n màrẹ́ o. Bùṣírà tó bá ti rí wọn kó ya fèrègé. Princess Adéṣẹ́wà. Olúwa fẹ́ mi orí wọn lọ pápá bòrà.
kó lọ sùn padà lọ sùn lọ sùn lọ sùn bọ́mbà ti bímọ wọn mà kì í tọ́jú ọmọ. wọ́n kóbìnrin gbélé wọn kì í sanwó ilé. Ṣòfin wọn wọ́n jẹ tọ́kì jẹjà tútù wọn kì í fowó jẹ́lẹ̀. wọ́n máa faṣọ fara ilẹ̀kùn kiri ẹ̀. àwọn agbẹnudọ́gbò lásán owó wọn ò ṣiṣẹ́. ojú la rí àgbà wọn my boy for nothing. àwọn agbẹrù lórí ẹ̀ ni àwọn fàjọrajà. Yes, please. So when you see the lady, please ask her to get in touch with me. Babatunde, Olúgbéga, Olúfẹ́mi, Àjàní, àti gbogbo wọn, bàbá rí wọn dáhùn. Ṣakiru olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Àjà olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Ẹ̀pọ̀n rẹ̀ o. Wájú olómi ẹ̀pọ̀n ṣòróró. Olúfẹ́mi ga olómi ẹ̀pọ̀n màrè o. Omi ẹ̀pọ̀n rẹ̀ o. Ìrìn mi bá ti rí wọn kẹ̀yà fèrègè. Aláràgbà yìí dá. Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe olùdá oko, olùdá òbò, olùdá ẹ̀pọ̀n, olùdá ìdán, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìbàrẹ̀ ni mo ṣe o ṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàsán ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Ẹ jẹ́ ká kọ́kọ́ recap àwọn nǹkan tí mo ti ṣe ní last week. Mo sọ̀rọ̀ nípa gayism, mo dẹ̀ sọ̀rọ̀ nípa pé àwọn ọkùnrin tó ń dófùrọ̀. Ṣé rí nílùú táwa wà yìí, a lè sọ wípé a like ẹ̀, a dẹ̀ lè sọ wípé a condemn ẹ̀. Even tá a bá like ẹ̀, ó ní bá ṣe máa go about it, ó ní bá ṣe máa go around it. You cannot say it ẹnikẹ́ni tó bá gbé nílùú òyìnbó wọn ò bí pọ̀ rí ẹ̀rẹ́ kó condemn ẹ̀ outrightly. And be that as it may, why would you people not allow people kó jẹ́ architect of their own lives? Why tá ṣe ń láti máa sọ pé báyìí ni kóníkálùkù ṣe rìnrìn ẹ̀? Oníkálùkù ló mọ nǹkan tó dáa fóun, òun ló mọ. Me, I'm not saying I'm supporting it, and I'm not saying it categorically that I'm against it, but I'm just saying it. Ẹ jẹ́ kí àwọn èèyàn kan ní normal life. Ẹ jẹ́ káwọn èèyàn kan wà in charge of their affairs. Ẹ jẹ́ káwọn èèyàn kan wà in charge of. Ṣẹ́rí, there is something tí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń get into tí ẹ mọ̀ pé àrùn ọpọlọ ni. Wọ́n pè kíní yẹn ní Tourette syndrome. Tourette syndrome is a neurological developmental problem tó jẹ́ wípé àrùn ọpọlọ kan ni. When you láàrin Tourette syndrome yẹn, there's something tó ń pè ní coprolalia. Ṣé rí coprolalia yẹn àrùn ọpọlọ tó máa ń ṣe àwọn èèyàn tá kọ̀ déédéé máa attack àwọn èèyàn tá máa bú ẹni tí ò ṣẹ̀ wọ́n. Àrùn ọpọlọ kan ni. They make people tó ń wà engaged nínú nǹkan báyìí wọ́n lè máa mọ̀ pé àwọn lárùn ọpọlọ, but it's a syndrome. It's a neurological developmental syndrome tó yẹ pé problem ni. Wọ́n pè ní coprolalia. Àrùn tó yẹ pé àwọn nǹkan kan tó máa kó jáde lẹ́nu ẹ̀ bíi cross, bí èpè, bí pé kó máa ṣépè fún ẹni tí ò tiẹ̀ ní any contact pẹ̀lú ẹ̀rí, ẹni tí ò ṣe rí, ẹni tó mọ̀ rí, bí pé kó máa ṣépè fún, bí pé gbogbo nǹkan that comes to you is negativity. Àrùn ọpọlọ ni is ẹlọ́ka. Mo throw ẹ̀ síta fún yín. You know when I want to talk, you will know that I'm educated. Mo throw ẹ̀ síta fún yín. Tourette syndrome. Tourette. Tourette syndrome. Eloka. Under that Tourette syndrome, there is coprolalia. Coprolalia is àrùn ọpọlọ tó wà lọ́ndà. It's one of the symptoms of Tourette syndrome. One of the symptoms of Tourette syndrome ni ó wà lọ́ndà Tourette syndrome. Àrùn ọpọlọ tí àwọn tó máa ń fà kí àwọn èèyàn kò dédé pick on somebody kó dẹ̀ máa ṣépè fún. Wọ́n kò dédé pick on somebody, wọ́n kò máa ṣépè fún ẹ, wọ́n kò máa ṣe nǹkan tẹ́ pé you don't know them, you don't have anything to do with them, you don't hold them any apologies, nothing. Wọ́n kò dédé pick ẹ randomly, wọ́n dẹ̀ máa ṣépè. It's called
coprolalia, and is under Tourette syndrome. And Tourette syndrome is a neurological developmental problem. It has to do with your brain, honestly. So, and why can't you allow people to live life? Èmi ni mo ní ara mi. Bówù mi mo lè ní pé mo fẹ́ lọ tẹ́ òbò mi sí orí bridge káwọn èèyàn máa do. Ọmọ téèyàn bá bí gan, téèyàn bá sọ̀rọ̀, tí ò bá gbọ́, èèyàn ò lè force ẹ̀. And you rather want to have your child. Mo ní ọ̀rẹ́ kan tá jọ ń fly nígbà tí mo sọ lójú mọ́ mi kan lánàá, wọ́n ní family àwọn ni. A jọ ń fly ní Arik ńgbà yẹn ni. Very nice guy, very wọ́n máa ní pé very respectful, very brilliant. Ó wà pẹ̀lú British Airways nsìn. Nígbà tó máa kó wá sí ìlú, girl, I'm not encouraging it. I'm not saying it's right. Neither mo sọ pé wrong. But ọlọ́mọ kó tọ́mọ ẹ̀. Ọmọ yẹn ni tó marry nílùú yìí. Ó wà pé ó fly pẹ̀lú British Airways nsìn. Ọkùnrin ló marry nílùú tó máṣọ tó mú gbogbo ẹ̀. Ó dẹ̀ láwọn ẹbí, ó ní àwọn family. I'm not saying it's right. They might get me wrong. For those of you that can think right, for those of you that are educated, for those of you that are not empty-headed, those of you that are objective, those that can criticize critically, ẹjọ́, ẹ̀yin ni mò ń bá wí. I'm not talking to those that even the way they talk, their presentation, the way they encourage you, ó fi wọ́n síta láti mọ the level of their education. There is Tourette syndrome. So especially when you see people attacking you unnecessarily, just empathize with them. Just empathize with them. Emma bawon drag anything, because you know man will find that right systematically Tourette syndrome. There is Tourette syndrome, and under Tourette syndrome there's coprolalia, which is kokoma shekpe repetitively. Koma shekpe koma soro. It's a neurological problem, and it's one of the symptoms of Tourette syndrome. So Emma empathize pẹ̀lú wọn, kẹ́dẹ̀ máa bá wọn gbàdúrà bó ṣe máa kó kúrò nínú syndrome yẹn, because it's a problem. If it don't a problem, how can somebody just pick on you, somebody that you don't know, you don't have anything with, you don't have any business with, and you think that is normal? It's not normal. Yẹn gbọ́ títà ojoko. So nípa ọ̀rọ̀ gayism, nobody around yìí bí àwọn tó wà ní diaspora ṣe máa ronú when it comes to ọ̀rọ̀ homosexuality, ó yàtọ̀ sí bí àwọn tó wà ní Africa ṣe máa ronú. Because there are things you don't even, it's a no-go area. Even if you have anything against it, you have to keep it. You can't say it out. You can't treat this, something that you cannot treat negatively, publicly, except you want to get yourself into problem. You will find that way. I want to get Nigerians in diaspora no report it, and you will get in a very big mess. You don't want that to happen to you. Be that as it may, it's not as if I'm encouraging it. It's not as if I'm asking people to go into gayism or lesbianism, but I'm just saying live and let live. Let people be in charge of their affairs, in charge of their lives. I want except of course you have a Tourette syndrome. The Tourette syndrome, yeah, I can understand, and I can empathize with you. There's really nothing you can do about it, because the Tourette syndrome, a lot of things lower. But one of the things people that pick on you without any problems, people that decide to abuse you to pick on you, is Tourette syndrome. Is a coprolalia symptom, and is under Tourette syndrome. That is it. Mental health problem. Nurse Nimi. And tell àwọn kankan bá ń ṣẹlẹ̀, máa lọ ṣe research nípa ẹ̀ pé níbo ló ti ń wá. How is this happening? Why is this happening? Dem máa wo. Tí bá sọ fún yín pé èmi àti colleague mi kan la kàn ń sọ̀rọ̀. Somebody just, èèyàn kọ́kọ́ kọ̀ ṣe nǹkan kan, colleague mi wá ní pé ṣé mi ò fi pé kíní kan báyìí ló ń ṣẹlẹ̀ yìí. I went to do research myself, and I went to read about it very well, thoroughly, and I discovered that most people tí wọ́n ń ṣe gan unconsciously wọn mọ̀ pé àwọn ti ní problem. Mental problem. Yeah, when you engage yourself with somebody that don't even know you, you don't have any relationship, you don't have any problem, you don't have anything, and you just engage yourself with it's Tourette syndrome, and it's coprolalia. Honestly,
It's a problem. And at this junction, I do empathize. I empathize with people. Don't want any situation yẹn. Ọlọ́run bá mi mú yín lára dá. Ọlọ́run ọba tó ń wo igba àrùn sàn, á bá mi wò yín sàn. Á fún yín nípò ìwòsàn pípé, á dá ọpọlọ yín padà, á tú ọpọlọ yín ṣe. Ọlọ́run bá mi wò yín tọmọtọmọ, á bá mi wò yín tẹbítẹbí, á bá mi wò yín taratara. Á fún yín níwòsàn pípé ní agbára Ọlọ́run. Ẹ ní ṣubú dànù o, ẹ dẹ̀ ní báráyé fọwọ́ tì. Ìyẹn gbọ́ títà ọjọ́kọ̀. Then I spoke about Shabarikolo, where àwọn obìnrin kí wọ́n lọ máa drop profile wọn sí DM me. One thing you don't understand, I'm a very busy person. I've got loads of things that I do. And now I even have more responsibilities. I told you I just got a job. Tí n bá ṣiṣẹ́, ó yẹ kẹ́ mọ̀ pé it comes with more responsibilities, and I don't want to feel stupid. I don't want people to see me as an empty-headed being. So I will need to go and research and read more so that when I start my new job, I won't feel stupid. I won't be looked at as a stupid person. Deserving to get. So be that as it may, most of the time, I've got a lot of loads on my plate. I read, I research, I talk to people. Don't ti jẹ́ ọ̀gá mi níbi iṣẹ́ yẹn tó ti bẹ̀rẹ̀, mo máa ń bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè help me. Like couple of days ago, I had issue níbi tí mo ṣẹ̀ṣẹ̀ dé sínsìn, èèyàn kan tó ní ìdílé, mo láti pe àwọn kan tí mo mọ̀ tó jọ́gá mi pé àwọn wo ni máa bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ àwọn báyìí ni máa bá sọ̀rọ̀, and I was able to sort out the problem. So àwọn nǹkan mi tí mo ń forí mi rò ó pọ̀. Tí bá ní kẹ́ send picture sí DM mi, admin mi ní access sí DM mi. So ó máa lọ síbẹ̀ láti lọ register yín sórí Shabarikolo. Listen to simple instruction. When I tell you this is what you should do, do not go outside the instruction I have given. Mi ò kí appreciate kí yóò bá gbà nǹkan tí mo sọ. Mo ní pé your picture, your age, your location, your email address, send it to my DM. Ẹ rí pé àwọn kan wọ́n ti register wọ́n dẹ̀ send the message wọn pé registered. Why are you coming? Láti máa send ẹ̀ sí WhatsApp mi. Mo wá sọ láàárọ̀ mo ní àwọn tó jẹ́ wípé wọ́n wà ní diaspora, because ó wà very difficult fún ẹni tó ń register láti differentiate between the diaspora people and Nigerian people. So ó wá ní kí n jẹ́ kí àwọn tó wà ní diaspora kó máa send ẹ̀ direct sí mi lórí WhatsApp, and people from Nigeria ẹ tún send ẹ̀ sí mi. Tó bá yá ẹni Yinka wà saucy, tó bá yá ẹni Yinka wà rude, tó bá yá ẹni Yinka ti burú jù, because you don't listen to simple instruction. I told you, put your details and everything, send it through DM, and àwọn tó wà ní diaspora mo sọ wípé ẹ send ẹ̀ sórí WhatsApp mi, because ìgbà yẹn ó easy fún mi láti send ẹ̀ sí admin mi tó ń register wọn. What else do you want me to do? You from Nigeria, ẹ tún said it. For a lot of you, tẹ́ ṣe bẹ́ẹ̀ náà ni mo ṣe block yín. Not only pé mo block yín tẹ́ pé ẹ ní access mi mọ́, because I told you through my DM. Èèyàn pick ẹ̀ ń bẹ̀. And so far, ó ti register well over 25 people from Nigeria tó jẹ́ female. I am not going to register male free. Male will not be free. Ẹ máa lọ register. Ẹ máa fowó wọ bẹ̀ ni. What I'm doing is to create àwọn káwọn obìnrin lè pọ̀ ń bẹ̀. Àwọn obìnrin tó bá wá. Hello? Hello? Hello, sir. Is that Auntie Yinka? Bẹ́ẹ̀ni bá mi. Mo send the message on the WhatsApp reply. Ẹ jọ̀ọ́ sir, mo wà ní live. Ṣé mo lè bá yín sọ̀rọ̀ later? Ẹ má bínú sir. Okay. So, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ send ẹ̀ sí mi lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ wà l'America. Yes, I've received some from Canada, obìnrin from Canada, from America, from London. Ẹ send ẹ̀ sí mi lórí WhatsApp. Wọ́n máa lọ register yín sórí Shabarikolo so that I can direct men from Canada, from UK, from America to go on Shabarikolo, because ẹ má jẹ́ kí n tàn yín. That WhatsApp thing and the private group, because I have other things I'm doing. I work. And níbi tí mo ti ń ṣiṣẹ́ is quite far. I wake up as early as 4:30 for me to be able to resume at 7:30. And I don't get more close till 8:30 at night. Kí tó délé past 10. I'll be going the next morning. So iṣẹ́ tí mo ṣe rí tó jẹ́ iṣẹ́ tí mo fẹ́ community, then that one is 9 to 5. Ìyẹn sì jí January. But pending the time tí mo ti drop resignation letter mi, and I think I'm going to leave the place by December. For that time, mi ò ní lè máa rí àyè máa ṣe show yẹyẹlẹyẹlẹyẹ or attend to so many things. I have my admin. That's why I said for the Shabarikolo thing, ọkùnrin, if you have problem
registering, that is when you should come to me, but you have to pay. But for obìnrin, mo fún àwọn diaspora fún 24 hours. So that is still open. Tó bá ti di alẹ́ yìí, ó máa close for obìnrin. Obìnrin diaspora, send to my WhatsApp +447404851234. For ọkùnrin obìnrin ní Nàìjíríà tá gbé sórí Facebook 48 hours. Ìyẹn ti close. Ìyẹn ti close. And the way I do my things, ó yẹ kẹ́ mọ̀ pé ó máa ń wà slightly different. I don't follow trend. I don't do things because others are doing it. I won't come online and do mo fẹ́ ṣe what's kíní kan, I'm giving you a husband, I'm giving you the best, I'm giving you an angel. I don't have angel to give anyone. I don't have husband for anybody. All I have, I'm introducing you to her man. I want you to catch fun and I want you to enjoy it while it lasts. If the attitude that you made the bad record, the bad require we can take it to the next level, then that will be between both of you. It has nothing to do with me. I will welcome it and I will appreciate. I will be like, congratulations. But me okay tora mi pe ọkọ leleyi o tó máa bẹ dalẹ̀ ìwà tí wà tí ẹ bá dá tí wà ọkùnrin yẹn ò bá dá ńkọ́, would you want to settle for any rubbish because òun wọ́kùnrin? No. Nítorí ẹ̀ nígbà míì èèyàn lè fẹ́ ni tó ga, kó fẹ́ ni tó ga tó sì gbọlẹ̀ tó ṣe kiri kan kó jẹ́ rubbish ni, ó dẹ̀ lè jẹ́ látírín irú lẹ́ńbẹ́lẹ́ńbẹ́ tèmi sìn, gbogbo nǹkan tí mo fẹ́ nínú ọkùnrin ló wà nú ẹ̀. It doesn't matter whatever he has. Mo ti fẹ́ ni tó ga ní kí ni mo rí bọ̀ ńbẹ̀, mo ti fẹ́ ni tó ṣe pé àràgbáyà kí ni nǹkan tí mo rí bẹ̀ ńbẹ̀, wàhálà náà ni. So èèyàn lè torí ẹ̀ ni mi ò ṣe kí n sọ wípé mo fẹ́ fún ẹ lọ́kùnrin tó máa bá ẹ kalẹ̀. It is the attitude and it is the quality of life you have found there that will make you stay. You could be good, kọkùnrin yẹn má dá, ọkùnrin yẹn lè dá, kọkùnrin yẹn má dá. Tí má sọ fún yín, àwọn méjèèjì kan tó marry ara wọn recently, mi ò mọ̀ bóyá ẹ̀yin tẹ́ wà lórí bíbá bóyá ẹ wà ń bí táwọn méjèèjì yẹn sọ tí woman yẹn ní àwọn ti débi tó máa dúró, ó ti wá fẹ́ òun kíní kan. Now they have problems. And I told the man láàárọ̀ mo ní, well, ẹ decide láti marry ara yín, ẹ láti wòra yín dáadáa kẹ́ tó di pé ẹ marry ara yín. And it's not every time ni relationship láti lead sí marriage. At times relationship lè máa ti máa dùn tó bá ti lead sí marriage báyìí ó máa wà sour ni, and there's nothing wọ́n ló máa bàjẹ́ because àwọn nǹkan tí ó wà yìí dín tẹ́ ìtì rí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní gbé báyìí máa bẹ̀rẹ̀ sí ní marry. At times ó better kẹ́ ẹ wà at arm's length tó yẹ pé ẹ kàn máa meet ara yín nígbà mi kó ṣe gbogbo relationship ló láti lead sí marriage. This is what people refuse to understand. This is what I tell my people all the time, and I think by now you guys should be used to me. I don't know how to bamboozle people and I don't know how to hide behind a finger. Mi ò kí mọ̀. I'm a realist. You people should get used to me. Get used to me. Accept me with my idiosyncrasies. Get used to my manners. Get used to my ways of life. Get used to my ideology. Get used to everything that has to do with me. Èyàn ò kí mọ̀ rí kórí má jì. But tó bá fẹ́ wá bá mi pé ọkùnrin ní open mind. Now mo sọ̀rọ̀ nípa ìpè ọkùnrin. Now fún ẹ̀yin obìnrin, òbò yín máa ń sọ̀rọ̀ fún yín, but you do not, at times you don't listen to the language tí òbò yín máa ń sọ fún yín. Òbò yín máa ń sọ̀rọ̀ fún yín, but language nǹkan tẹ́ fẹ́ gbọ́ lẹ fẹ́ gbọ́. Then ẹ ní àwọn nǹkan kan tẹ́ máa fi ń divert in language tí òbò yín sọ fún yín. A máa débẹ̀, mo fẹ́ kẹ́ mọ̀ pé òbò máa ń sọ̀rọ̀. Tí òbò bá ní ìdókó, tí òbò bá ti bàjẹ́, tí òbò bá fẹ́ jù, òbò máa ń sọ̀rọ̀. Ṣùgbọ́n because you people kí n kọbi ara sí language tí òbò máa ń sọ, ìyẹn tí ẹ̀kọ́ ni mo fẹ́ sọ. Lẹ́yìn ọkùnrin kan wá bá mi, ó lóun mú obìnrin wá síbí báyìí ní àti Nàìjíríà. Ó ládìjọ́ tó ti mú wá bí tó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, oníjọ́ náà ni wàhálà ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín ẹ̀yin èèyàn. Most of you, ẹ bá mú ọkùnrin tó bá jẹ́ 100 tó bá mú obìnrin nínú tá bá rí ọkùnrin 100 tó mú obìnrin wá bí 75% ẹ máa kó àbámọ̀. And ẹni kì í ṣáwò tó bá mú obìnrin wá bí tó bá jẹ́ obìnrin tí ò rí ọlá rí, ojú àìrọ́lá rí, there's tendency pé kó má gbádùn obìnrin yẹn láyé ẹ̀. Obìnrin lè wá síbí báyìí tó bá jẹ́ obìnrin tí ò ní ara ìranù, tó bá dẹ̀ jẹ́ obìnrin tó yẹ pé ó lẹ́mìí Ọlọ́run nínú, tó mọ̀ pé ìyá ọkọ tó ń fẹ́, ọkọ tó wà responsible ni, ó máa ń da kóbìnrin fúnra rẹ̀ invite ẹ wá ju kí wọ́n wà ń bí kó mú obìnrin wá kó kọ̀ wá jálu àwọn ọ̀rọ̀ tó wà ń bí báyìí.
mo máa ń sọ fún yín pé ìlú tá a wà yìí ìlú obìnrin ni. You cannot obìnrin most times they can't get it wrong in this country. Ọkùnrin yẹn ní ìyàwó òun gba 1,600 òun lòun dẹ̀ ìwọ ló dẹ̀ máa sanwó ilé ọkẹ́ máa pín san. And ó kéré jù obìnrin yẹn máa save 1,000. Do you know how much 1,000 is? 1,000 is about 2 point something million now ní Nigeria. Even rector ní school mi rò pé ó rí yẹn gbà. Chief lecturer ní school kò rí yẹn gbà. Now obìnrin tí ò rọ́ lárí tí ò expect pé òun lè rí irú ẹ̀ rí tó dẹ̀ rí gbogbo kinní yẹn, how do you expect such obìnrin láti gbọ́rọ̀ sí ẹ lẹ́nu? How do you expect obìnrin láti ní time láti do ẹ? Kò lè ní time láti do ẹ nítorí wípé owó tó ń save yẹn kò ní fẹ́ kó jábọ́lẹ̀. I am just a realist and I'm going to spit out this truth, nothing but the truth. Tó bá mú obìnrin wá bí 100 ọkùnrin tó mọ́bìnrin wá bí 75 wọ́n máa regret pé òun mú wọn wá bí. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sẹ́ni tó fẹ́ fi ti ẹjọ́. And let me tell you, it is the system and the structure tó máa jẹ́ kó regret. Pàápàá obìnrin tí ò bá kí make owó. I've told you people, when ìgbà tí ìwé tèmi máa jáde, àwọn visas kan wà lórí passport mi tó ṣì wà valid. Lóòótọ́ mo lè má lè lo UK visa mi mọ́ nígbà tí ìwé mi jáde tó ló máa override. But 3 years after ni UK visa mi ṣe expire. 3 years after tí ìwé mi àkọ́kọ́ jáde. So èmi ò ṣe tẹ́ pé ó fi àkọ́kọ́ wá sí ìlú òyìnbó ó wá fi tẹ́ pa. Hardly la máa rí ìlú tí mi ò tí ì lọ. So kò sí nǹkan tí ó fẹ́ fún mi tó fẹ́ jọ mí lójú pé because even when I was at home, most of the things tí mò ń jẹ títí kọra rice paste ìlú òyìnbó mo ti ń rà lọ́lé. Táwọn mi bá fẹ́ ṣe birthday ìlú òyìnbó ma ti ship nǹkan mi lọ́lé. So mi ò gbọ́ gbéra mi pọ́n. O wá lè fi mí wé ẹni tó jẹ́ wípé visa àkọ́kọ́ tó gbà láyé ló fi tẹ́ pa. Ìgbà yẹn mo lè wá sí London lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀. Àwọn colleague mi tó bá rò bí àmọ́ tó máa ní wọ́n lè wà lórí bíbà kan já mi. Mo lọ sí America lẹ́ẹ̀mẹ́ta láàrin oṣù. Tí bá dẹ̀ fẹ́ lọ́ludé ó lè jẹ́ Canada ni mò ń lọ. So a yàtọ̀ síra wa. Tó bá wá mú ẹni tó jẹ́ wípé virgin passport ẹ̀ ló fi mú wá síbí. O lè expect pé kó gbádùn ẹ̀ lóbìnrin. Ṣàṣà ni. I am just saying this thing the way it is. Torí tó bá yá àwọn gender mi ní pé ó support ọkùnrin. It's not about kò sí ọkùnrin tó máa mú obìnrin wá sí ìlú òyìnbó. 100 of them 75 wọ́n máa regret wọ́n dẹ̀ máa padà jìyà ni. Torí wípé ó better kó dá wá fúnra ra ẹ. Tó bá máa bá wọn gbé ní share apartment. Tó jẹ́ pé nínú owó ẹ̀ wá máa sanwó. Imagine kíyàwó wà nílé àtàwọn ọmọ kó jẹ́ £100 ló ń send sí wọn nísìn. That's 200,000. Wọ́n ní sọ pé ó wà responsible. But nísìn tẹ́ bá jọ wà níbí. Okay, thank you Uncle Julie. You are a witness. Ẹ mọ̀ pé mo ti travel dáadáa àwọn èèyàn mi nìyẹn. Tẹ́ bá jọ wà níbí báyìí wàá bá sanwó ilé. Tóbìnrin bá dẹ̀ ti mọ adùn tó wà nínú owó tó ń gbà tóun náà gbà ó lè forí calculate nǹkan tó ń gbà. Láyé nílùú yìí obìnrin mọ right wọn. Wọn ò ní fẹ́ ṣe jù ẹ lọ in most cases, in most times wọn ò ní fẹ́ ṣe jù ẹ lọ. So ìbẹ́ni pé yàn kàn wá fúnra rẹ̀ ní bànújẹ́ ni tó bá sọ wípé ó ń gùn ẹ̀. Yes, tó bá wà ń bíbà ó máa wà tempted láti fẹ́ mú ìyàwó ẹ̀ wá nítorí àwọn ọmọ. Torí mi ní parọ́ fún yín ó dá kí ọmọ grow nínú ìlú yìí. Èmi tiẹ̀ sì prefer ìlú London ìjọ America lọ. When I was coming here, I had the opportunity to go to America. Láti lọ stay. Èmi ti ń travel ti pẹ́. But ibi báyìí mo rójú ilẹ̀ mo rí pé ó dá kọ́mọ grow ń bí. But most of the time you guys will make this sacrifice láti jẹ́ kọ́mọ yín wá grow. Ìgbẹ́lẹ̀ ń fún yín jẹ. Ẹ máa papà rí ìbànújẹ́ ni. Ó tọ́ ni mò ń sọ. Tó bá ti mọ̀ pé ò tí ì settle. Tó dẹ̀ ti mọ̀ pé ọkàn ẹ ò gbé. Ọlọ́run ò tí ì ṣe pé kíní. Ó lè jẹ́ kí ìyàwó ẹ máa kó àwọn ọmọ wá ṣọlùdé kó máa padà. Otherwise kò gba cam wá gbọ́. You cannot replace òbòdídó pẹ̀lú ọtí. Lára nǹkan tí àwọn ọkùnrin mú wá bá mi ni mò ń sọ yìí. O lè replace òbòdídó pẹ̀lú ọtí. Nítorí ọtí mímu máa ń cause deficiency of vitamin B1. O lè fi máa ń fàtẹ́ pẹ̀lú bí tó bá wà under mental kìíní wọ́n máa ń fún ọ ní thiamine.
bí supplement vitamin B ni. So ọtí mímu ó máa ẹ rò pé ọtí mímu ó máa ń tú ayé yín ṣe. You cannot resort pé ìyàwó mi ò fún mi lóbòdó mo wá fẹ́ máa fi ọtí mímu mo fẹ́ máa fi cover ó lè fi ọtí mímu replace òbò dídó. In fact obìnrin lè fi ọtí mímu tí orí mo máa ń sọ fẹ́yìn obìnrin kan tẹ́ máa ní ṣé mi náà lè ṣe. Obìnrin lè fi ọtí mímu replace okó because ọtí mímu máa ń jẹ́ kóbìnrin feel arousal fún obìnrin tẹ́ pé ara ẹ̀ ò kí ń tètè dìde. Bẹ́ẹ̀ ó lè fi ọtí mímu gẹ́gẹ́ bí obìnrin ọkùnrin kó fi replace òbò dídó. And ẹ jẹ́ kí n sọ fún yín ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan nínú week ẹ rò pé mi ò mọ nǹkan tí mò ń sọ. Èèyàn kan lọ́kọ ẹ̀ kú tí wọ́n gbé mic fún wọn ní kó sọ̀rọ̀. Ẹkún yẹn gan kò rí sún. Wọ́n ní kí ló máa sọ. Ó ní ẹ̀yìn ẹ ti dà. Ó ní iwájú tó lọ ti dá. Ó ní ṣùgbọ́n ẹ̀yìn ni kó má bàjẹ́ o kó má fi wálẹ̀ o kó fi ṣọ̀ṣọ̀ wa. Tí ọkùnrin bá kú lẹ́ni I stand to be corrected. I stand to be corrected. Tọkùnrin bá kú lẹ́ni tí wọ́n bá sí kò sí bóbìnrin ṣe obìnrin tó lóun ṣopó tó bá sunú ilé tí atẹ́gùn bá fẹ́ jù ó máa sábọ̀tà nínú ilé yẹn ni á lóun ò lè sùn bẹ̀ á ní bóyá orí òun wú á ní Kúnlé ti wọlé Kúnlé tó ń sunkún pọ̀ kú tátẹ́gùn Kúnlé dẹ̀ fẹ́ wọlé kí ló ń sábọ̀tà nínú ilé fún. Mo ní ọkùnrin ayé Ọlọ́run má jẹ́ wáyé asán. Tí ọkùnrin bá kú lẹ́ni obìnrin máa ṣa gbogbo aṣọ ẹ̀ títí kọra pátá ẹ̀ kúrò nínú ilé kò tiẹ̀ ní fi tọrẹ ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin torí pé kò fẹ́ nǹkan kan tó máa remind ẹ̀ of Kúnlé. Ọkùnrin míì níbi táwọn ọkùnrin míì máa ń yóò fẹ́ dé tíyàwó wọn bá kú wọ́n lè lọ síbi tí ìyàwó wọn ń kaṣọ sí wọ́n á mú báyìí wọ́n á fi irun mú ìmí àgbé sáyà ìmí àmú aṣọ yẹn á dì í kò ní fẹ́ ìyàwó ẹ̀ ti kú o á sì máa protect ìyàwó yẹn bẹ́ẹ̀ ni pé ó wà láyé even tó bá fẹ́ ìyàwó mi bí obìnrin máa kó gbogbo aṣọ yẹn pátá títí kọra pátá ó máa kó kúrò nílé ó máa wrap ẹ̀ ni kò fẹ́ rí ó lè nítorí pé ó ń ṣẹ̀rù bà òun á ló ń ṣẹ̀rù bà òun. Nígbà míì tí ìyàwó ọkùnrin bá kú ẹ kọ́kọ́ lọ wo bó ọkùnrin ṣe máa á kọ́kọ́ wà disorganized kò tiẹ̀ ní mọ bó ṣe ń ṣeun á kọ́kọ́ wà disorganized. Ẹkú táwọn dẹ̀ máa ń sun ẹkú tí ọkùnrin máa ń sun ẹkú pé ṣé mo máa wá fẹ́ obìnrin mi báyìí báwo lobìnrin mi ṣe máa tọ́jú àwọn ọmọ mi tó máa dàbí ìyá wọn. Àwọn máa ronú pé ìjẹ́ káwọn fẹ́ ìyàwó mi àbí káwọn má fẹ́ ìyàwó mi tó bá jẹ́ èyí tó like ìyàwó ẹ̀ tó dẹ̀ like àwọn ọmọ ẹ̀ a máa ronú tó bá jẹ́ ọkùnrin tó ti nírú experience yẹn rí a máa ronú wípé ngbà tí bàbá òun tí ìyá òun kú ìyá báyìí ló jẹun ọkùnrin mi lè decide from there kó lóun ò ní fẹ́ ìyàwó mi pé kó máa lọ máa ní girlfriend ni. Ọkùnrin ò ní ever kò sí nǹkan tí ìyàwó yẹn lè ní at that point tọkùnrin máa ronú pé ó kúkú fogúnlẹ̀ màá máa ṣe kíní kan kò sí ìtó kan a máa ronú pé ṣé máa wá fẹ́ ìyàwó mi tó máa bá mi tọ́jú àwọn ọmọ yìí ta ló máa tọ́jú àwọn ọmọ yìí bíi bàbá màmá wọn mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ a tún wá máa sọ ọkùnrin a máa blame ara rẹ̀ ó lè fẹ́ máa ṣépè fún ìyàwó yẹn pé Kúbúrà nǹkan tó ṣe yìí ò dá o oró ńlá ló dá mi ló dá àwọn ọmọ yìí o a máa dá sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọkùnrin ló kú ní tó máa kọ́kọ́ wá sínú ọkàn obìnrin ni pé báwo ló ṣe fẹ́ gbọ́ bùkátà kẹba lè mọ̀ pé bùkátà ní ọ̀pọ̀lọpọ̀ yín wúlò fún ta ló fẹ́ máa bá òun tọ́jú àwọn ọmọ ta ló fẹ́ máa bá kò sí nǹkan kan tó lè ronú pa yín wọn ò lè ronú pa yín pé ṣe ti bí ṣe ń dóra yín ọ̀ any memory ju pé ta ló fẹ́ máa bá òun tọ́jú àwọn ọmọ báwo ló ṣe fẹ́ gbọ́ bùkátà báwo làwọn ọmọ ṣe fẹ́ sọ school ẹni tó ń bá ń gbẹ́rù ló ti lọ yìí in tóbìnrin máa kọ́kọ́ máa rò nìyẹn wọ́n á dẹ̀ wá máa ro wọ́n á máa tẹ́tí sílẹ̀ kó máa wo bí tẹ́ ẹ bímọ sí kó máa wo ìyàwó tó máa wọ́n fẹ́ wọ́n máa wo bó ṣe máa tidy up àwọn properties wọn ò kí ń rò wípé ẹni tájọ́ ń sunú lé ló ti lọ yìí èmi nìkan ni màá sun bí ilé yìí ti dilé èmi nìkan because ó dilé àwọn nìkan òun nìkan ni ó ní mo ṣe ń sọ wípé you cannot replace òbò o lè replace òbò pẹ̀lú ọtí tí obìnrin kan bá ti misbehave bóyá tó o gbé wá síbí torí pé ó fún ẹ ní wàhálà Ọlọ́run bá ṣèwé fún ẹ lọ sílé kó lọ má báyàn bá gẹ̀ẹ́nì pé ẹ fẹ́ máa fọwọ́ tì í torí tó bá ti kú o ti kú nìyẹn
tó bá ti kú obìnrin ló máa kú tẹ máa wò pé ó dájú ta ló fẹ́ bá yín tọ́jú ọmọ bẹ́yìn bá kú nǹkan tí wọ́n rò ní wípé ta ló fẹ́ bá wọn sanwó skul ọmọ nǹkan tẹ́ ẹ fi sílẹ̀ ṣé wọ́n á máa tọpinpin iṣẹ́ ẹ̀ níyàwó míì wọ́n á máa pe bàbá ìsìnkú bó ṣe máa wá kọ́ bó ṣe máa wá pín ogún àbí kí mi gbé àwọn fámìlì yín lọ sí court kò sẹ́ni tó ń rò ó nínú wọn wípé ẹni tí a jọ ń sùn bọ́n bá bẹ̀rù gan wọn ò bẹ̀rù nítorí pé wọ́n ń bẹ̀rù pé wọn ò fẹ́ afẹ́fẹ́ yín kó fẹ́ wọnú ilé bá ṣe rí nìyẹn bọ́lọ̀ ìdátọ́lọ̀ ń dá wa níta bá ń jẹ ni ìdátọ́lọ̀ ń dá wa àwọn ọmọ yẹn ni mo challenge ọ̀pọ̀ obìnrin lénìí tó bá kó ọmọ wọn sílẹ̀ tó bá ní kó mú ọmọ kó mú bàbá ọmọ náà máa mú àtẹ̀mí náà ọmọ náà máa mú so why tó fún ma wá jẹ́ pé nǹkan tó máa wá jẹ́ adùn tiyín lórí ayé tó yẹ kẹ́ ẹ jẹ ẹ tún máa think wípé kí ló fẹ́ ṣẹlẹ̀ ẹ fẹ́ máa replace ẹ tó bá mu ọtí ayé ẹ lè bàjẹ́ there's something tó ń pè ní Korsakoff is a kind of brain damage tó yẹ pé téèyàn bá ti mu ọtí dé stage kan a máa wà forgetful a máa gbàgbé àwọn nǹkan kan Korsakoff lè setting a máa gbàgbé àwọn nǹkan kan a máa bóyá if I was ju dementia gan a máa gbàgbé so you cannot replace ọtí o lè replace his sexual act pẹ̀lú ọtí fún èyí tí mo sọ tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀yàn attack mi pé kí ni mo mí ṣé kò ṣe tòótọ́ ni mo sọ ni obìnrin mélòó ló kú ọkùnrin mélòó ló kú tẹ̀yìn obìnrin ò ní gbàdúrà pé dáàbò bò mí o má jẹ́ kí nǹkan ṣe mí o má kánjú pa mí báyìí o má jẹ́ kí n kúkú òjijì o kí ló dé tó kúkú òjijì ń bọ́kọ ẹ ti kú ń bá láyọ̀ ẹni ń bẹ ní for better for worse ṣé for die for no die ni ibi ẹ jókòó tó òrùka ẹ ní òrùka yìí o èkùrọ́ lálábàákú ẹ̀wà nígbà tí èkùrọ́ yìí ti kú kí ló dé tí ẹ̀wà yín ò fẹ́ tẹ̀lé kí ló dé tẹ́wà yín ò lè tẹ̀lé but tó bá di wípé ọkùnrin fẹ́ make rẹ̀ happy ìgbà yẹn lẹ máa mọ̀ pé èkùrọ́ lálábàákú ẹ̀wà ìgbà yẹn lẹ máa mọ̀ pé ẹnìkan èmi ni mo ní ẹrù mi ni tó bá ti di pé ọjọ́ kú ẹyẹ ilé tí yín máa ń bónílé jẹ bónílé mo bá dọjọ́ ọkú ẹ máa ń yẹrí ni èmi náà bímọ ọkùnrin so it's not about pé mò ń ṣáìdì obìnrin àbí mò ń ṣáìdì ọkùnrin gẹ́gẹ́ bí mo ṣe sọ obìnrin tó bá filẹ̀ náà tí òbó ẹ bá ti tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ language látọ̀dọ̀ òbó ẹ because òbó máa ń sọ̀rọ̀ òbó a máa sọ̀rọ̀ through dryness of òbó òbó a máa sọ̀rọ̀ through nígbà tí lining òbó bá ti wà ó máa ń wà thinner òbò tí wọn ò bá dó lining ẹ máa ń wà tínà elastic ẹ̀gọ́ ò ní ṣiṣẹ́ dáadáa ló fi dàbẹ́ ni pé nígbà tó bá ti pẹ́ tí obìnrin bá ti dó kó gbẹ̀yìn gbogbo òbò máa tani lẹ́ǹkan tó bá pàpàdó òbò máa ń sọ̀rọ̀ through the dryness òbò máa ń sọ̀rọ̀ through the discharge tó bá rí òbò máa ń sọ̀rọ̀ through àwọn hormones tó yẹ kó wà triggered tó lè relieve of stress tó lè relieve of psychological problems nígbà tí ò bá wà triggered gbogbo òbò yẹn òbò tó ń sọ̀rọ̀ yẹn ní ara ní òbò tó ṣe ń sọ̀rọ̀ yẹn àwọn hormones tó yẹ kó wà triggered tó lè relieve of emotional or psychological problems tí ò bá wà relieve òun lè fi máa pé ọ̀pọ̀lọpọ̀ yín máa sọ pé ẹ run into depression mi ì tí ì rí obìnrin tó ń dóko lóòrèkóòrè tó ń rí ayọ̀ tó jẹ́ wípé ó ń dóko lóòrèkóòrè tó ń fall into depression mi ò tí ì rí rí I'm telling you bóyá nígbà kan rí ní tí ò jẹ́ kí irú àwa yìí ní depression ni wípé I've always been a travelling person mo máa ń travel gan ìgbà tí mo ń ṣiṣẹ́ kìíní yẹn ẹ mọ̀ iye years tí mo fi ṣe ni adì mo fi ń gbélé adì mo lè wà ní London lẹ́ni lọ́la kí n wà ní America ọ̀túnla kí n wà ní Dakar ìjọ mẹ́rin kí n wà ní Douala mo lè wà ní Senegal mo lè wà ní Zambia mo lè wà ní Liberia mo everywhere ni mo ń lọ so mi ní stress Ọlọ́run dẹ̀ kẹ́ mi mo ń rówó ṣayé so nísìnyí kò sí nǹkan tó lè fa stress fún mi ẹni obìnrin tí òbú ẹ bá ń sọ̀rọ̀ fún pé àsìkò ti tó láti fi nǹkan sínú abẹ́ mi láti dóko tí ò bá ti rí okódó
àwọn nǹkan tó yẹ kí okó yẹn kó clear, okó dídó yẹn clear fún ẹ, kò ní clear fún ẹ. Wàá ní psychological problem, wàá fàyè gba ìrònú, wàá bẹ̀rẹ̀ sí ní depression, wàá fàyè gba ìrònú, wàá ní emotional problem. Òun ló fi dàbẹ́ ni wípé èmi o, as much as àwọn èèyàn bá sọ̀rọ̀ jù yẹn lọ, obìnrin kan kò gbúdọ̀ faithfulness, ó gbúdọ̀ mú obìnrin kan jẹ ìyà nípa okó. That is the truth. If nǹkan tó bá ti stage, relationship tó bá ti dé stage wípé a lè dóra wa mọ́, ó ti break. Relationship tó bá ti dé stage tó yẹ wípé a lè bára wa sùn mọ́, ó ti break. Because the more tó bá ṣe ń pẹ́ sí, the more tí òbò yẹn máa sọ àwọn language oríṣiríṣi, but ọ̀pọ̀lọpọ̀ yẹn máa fi ṣe cover language yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa fẹ́ busy. Ẹ máa busy, ẹ máa cover language yẹn. Ẹ ní fẹ́ gbọ́. So ẹ máa sọ pé ṣé obìnrin náà lè ṣe bẹ́ẹ̀. It's up to you. Oníkálukú tó wálé ayé yìí, ẹ live life yín the way tó ṣe yẹ kẹ́ live ẹ live life yín, live for anybody. But tá bá ní pé ká kórèchò àwọn tó ń jẹ ìyà sílẹ̀ lénìí, èmi lè sọ fún yín categorically, ẹ jẹ́ play nǹkan kan fún yín. Mo má jẹ́ kí n play. Mo fẹ́ kí máa yẹn kó àwọn ẹrù ẹ̀ kúrò níbi tó wà. So ẹ̀yin ọkùnrin náà, you have to be very careful. Ṣé rí àwa obìnrin, a smart gan. A dẹ̀ mọ ìwà tó yẹ ká wù. Pàápàá obìnrin tó bá ti lọ káàkiri, ó mọ ìwà tó yẹ kó wù, ó mọ ìwà tó yẹ kó wù tó máa fi accept òun. Hello ma. Yeah. Ẹ kúrọ̀lẹ́ ma. Ẹ kúrọ̀lẹ́. Àǹtí Yinka. Ìkan lára àwọn fáǹsì ènìyàn. Okay. Ẹ jọ̀ọ́, mo nídìí ìrànlọ́wọ́ yín. Kí ni? Mo nídìí obìnrin. Ẹ jẹ́ kí mo ń ṣe show lọ́wọ́, ẹ jẹ́ n ṣe tán. Okay. Bẹ́ẹ̀ làwọn èèyàn jẹ́ kí n gbọ́. Kò sí, mo ti sọ, and I'm saying it again. Kò sí bó ṣe fẹ́ gbé obìnrin tó ti ní ọmọ 5 táyé tí ẹ gọ́ fẹ́ ṣe fẹ́ balance mọ́ láyé. Ìjọ́ tó bá ti rìn kó bá ti bá obìnrin pàdé, tó bá parọ́ fún ẹ, in fact tóbìnrin bá parọ́ fún ẹ for the first time is a turn off. Tó bá ti wá get irọ́ yẹn fúnra ara ẹ, tó wá bá obìnrin pàdé, tó wá rí pé ó ti ní ọmọ 5, ìjọ́ yẹn ni kò jẹ́ kí ọkọ tó wọ̀ yẹn, ìjọ́ yẹn ni kò bọ́lẹ̀ ń bẹ́ẹ̀. Torí ayé ẹ máa padà bàjẹ́. Tí bá ní ọmọ 5 tó ń wá sọ́dọ̀ mi, táwọn ọmọ mi dẹ̀ sì kéré, tí mo dẹ̀ rí súrà ẹ̀ kó tiẹ̀ má lówó lọ́wọ́, kí n rí súrà ẹ̀ pé tó lè jókòó sílé fáwọn ọmọ tí mi ò bá sílé ni, máa tie down. Spiritually máa tie down, mi ní jẹ́ kó lọ. Torí mo mọ̀ wípé bó bá fún mi lówó, ìjọ́ tí bá fẹ́ rìn ẹsẹ̀ mi wàá ṣe nání. Mo mọ̀ pé ìjọ́ tó bá rẹ̀ mí wàá káwọn ọmọ lọ sí gádì, wàá kó wọn lọ sí park. Máa tie down, máa pélé fún ẹ, máa forúkọ ẹ ránṣẹ́ sílé. And that is how any ideal woman nǹkan tó máa ṣe nìyẹn. You cannot have a relationship tó wọnú relationship tó wá rí pé obìnrin tí ò tí pé 40 years ó ti ní ọmọ 5 tó dẹ̀ ní, ó dẹ̀ establish pé kò ṣọkùnrin kan ló bí fún. Ó dẹ̀ wá fi pé ó ti dé ibi ayọ̀ ẹ, ibi orí burúkú ẹ ló dé. Ibi tó máa ba ìgbésí ayé ẹ jẹ́ ló dé. Take it to the bank. Nǹkan tí mo sọ ń sìn, take it to the bank. Ibi tó máa ba ìgbésí ayé ẹ jẹ́ òun ló dé. Ìjọ́ tó bá ti rí pé ọmọ 5 ló bí, obìnrin tí ò tí pé 40 tó ti bí ọmọ 5 fún different ọkùnrin, ó wá jókòó wá ní ìwà wo ló fẹ́ ní tó fẹ́ really prompt ẹ láti jókòó sírunú relationship yẹn. Irú relationship yẹn ẹ do bí ẹ méjì kó yọsẹ̀ ni wọ́n ń jókòó sínú ẹ̀. Number 1, ó ti parọ́ fún ẹ. Ó ní ọmọ 2 ló ń bí. Nígbà tó yá, ó ní ọmọ 3.
later ló gbé ọmọ márùn. That means pé obìnrin yẹn gangan mọ̀ fúnra ra ẹ̀ wípé òun gẹ́gẹ́ bí ọlọ́mọ márùn ó mọ̀ fúnra ẹ̀ pé at that point òun ò deserve ọkùnrin. For obìnrin láti lè parọ́ iye ọmọ tó bí fún ẹ tó parọ́ fún ẹ tẹ́ pé ìwọ ló lọ find out. Ó yẹ kó mọ̀ pé obìnrin yẹn gan mọ̀ fúnra rẹ̀ wípé àsìkò yẹn ó ṣe àsìkò tó yẹ kó o ní relationship fún ló kọ́ kó do lẹ́ẹ̀mejì kó yẹ ẹsẹ̀ má pẹ́ ń bẹ̀ torí tó bá pẹ́ ń bẹ̀ ayé ẹ̀ máa bàjẹ́. Tó bá lọ bẹ́ tó bá meet obìnrin tó lọ́mọ márùn tí àwọn ọmọ yẹn ti dàgbà tí wọ́n ti wà on their own fine. Bẹ́ẹ̀ obìnrin even káwọn ọmọ yẹn ṣì wà ní secondary school ayé ẹ̀ máa padà bàjẹ́ ni torí tó o bá ṣọ́ra o ò lè lákòjọ. Tó o bá ṣọ́ra o ò lè lákòjọ. Tó o bá dẹ̀ ṣọ́ra ayé àwọn tó ti bí sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa padà bàjẹ́. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé because ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ mí when they come to me wọn kì í ní effrontery láti sọ fún mi pé àwọn ti bí ọmọ márùn. Wọ́n parọ́ fún mi wọ́n láwọn bí méjì. Ìwọ tún wọ́n ti believe pé ṣebí tí wà tí wọ́n bá ti ń carry on ṣebí lẹ bá ti jọ ń carry on ṣebí àyẹ́dẹ̀ máa sort ara yín out. The day tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀ ẹni obìnrin tó bá rí lórí platform mi tó bá ti sọ nǹkan kan fún ẹ tó strain béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó sọ fún àǹtí Yinka tó bá ti lóhùn ò sọ fún àǹtí Yinka is a no go area kó ti mọ̀ pé kíní yẹn ó mọ̀ pé kò right because tó bá fẹ́ wá sí equity you must come in clean hands. Tó bá mọ̀ pé o clean why can't you tell me? Ẹ ti mọ̀ pé nǹkan tó bá máa protect ẹni tí mo máa introduce yìí sí ni mo máa ṣe. You will not come to me kó sọ fún mi pé o bí ọmọ even ọmọ mẹ́ta máa béèrè pé how old ni wọ́n. Tí n bá rí pé wọ́n sì kéré máa sọ fún ẹ pé oko ni kó wá pọ̀ síwájú kó lọ rajà. Màá dẹ̀ béèrè. In fact most times mo máa sọ fún àwọn tí mo fẹ́ introduce pé wá má pẹ́ ń bẹ́ẹ̀. Ọmọ mẹ́ta ló ti bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn dẹ̀ kéré. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn kéré how do you want the man to cope? Dẹ̀ fẹ́ máa jẹ́ kí irú àwọn ọkùnrin yẹn kó máa fún yín lówó nígbà míì tọkùnrin bá rí pé bùkátà yẹn ti pọ̀ jù tó dẹ̀ rí pé òun ò ní much ẹ̀rù á máa bà láti fi iye kan lọ̀ ẹ́. Irú ọkùnrin bẹ́ẹ̀ o lè máa feel pé ahun ni kò dẹ̀ kí ń ṣahun. Bẹ́ẹ̀ á wò pé tóun bá fi iye kan wọ̀n ẹ́ lọ̀ ẹ́ tí ó yẹ pé agbára àwọn nǹkan tágbára àwọn kan nìyẹn ó lè dàbí insult sí ẹ nígbà tó lọ́mọ márùn tó mọ̀ pé òun sanwó ilé òun sanwó kíní kó wọ́n máa fún ẹ ní £20. Wàá wo ọkùnrin á máa tì í lára pé ṣé kò ní máa wò bóyá mò ń insult òun àbí mò ń fi lọ́kùlọ̀ lọ́hún báyìí. Á máa wò bẹ́ẹ̀ ọkùnrin á máa wò bẹ́ẹ̀ ẹ̀yà dẹ̀ máa rò pé àwọn oníbọ̀ kò kí ń ṣe àwọn òun wò pé bolo ti fẹ́ bẹ̀rẹ̀. So why would you see obìnrin tó ti lọ́mọ márùn táwọn ọmọ yẹn dẹ̀ ti kéré tó wá rò bóyá o ti rí relationship ìyà lórí orí burúkú ló ní òṣì lórí kò ń ṣe relationship. Òbò ló nídìí nínú relationship yẹn tó bò yẹn bá dẹ̀ sì dúró re tó bá ti do lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì kó ní kálukú máa lọ́lọ́ ẹ̀ má tiẹ̀ fojú serious sílẹ̀ from the beginning kò lè work financially kò lè work time wise kò lè work psychologically kò lè work àfi obìnrin tẹ́ pé ọmọ márùn-ún ẹ̀ ti dàgbà obìnrin yẹn nìkan ló ń dágbé tó bá fẹ́ lọ ṣomú gan grandma gan ẹ̀ǹkọ̀kan ni bọ̀ wípé bóyá obìnrin ní ọmọ márùn-ún wọ́n jọ ń gbé àwọn ọmọ kéékèèké márùn-ún ó wá fẹ́ lọ síbẹ̀ wàláì o lè má wò ayé ẹ̀ tó bá tẹ̀ wá jẹ́ ìlú òyìnbó ni wọ́n máa lọ mú aṣọ pàdé ẹ̀ ní bus stop later ni torí o ò ní rówó ránṣọ́ sílé o ò ní ráwọn ọmọ tó bí tọ́jú tó o bá tètè dìde kó káràmásìkì irú àwọn obìnrin yẹn náà máa ń sọ pé bí àwọn sí òbò wọn pèlé fún yín àtó bá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo fi ipò yẹ kẹjẹ́ kí n gbọ́ òun ló ṣe dàbí pé Shabarikolo tèmi matchmaking tèmi mo operate open door policy even after tẹ bá meet ara yín tẹ lọ tó bá fẹ́ jọmọ́ pé bí èèyàn kan fẹ́ cheat ẹ you can still come back to me and tell me àrí tí ọkùnrin ti dọ́gbọ́n gbowó lọ́wọ́ ẹ̀ tó ti gbà tó ṣẹ̀ wá bá mi what do you expect me to do when that was going on you didn't tell me when it was going on kí ni mo máa wá ṣe so please àwọn nǹkan kan mi wà tó jẹ́ pé ẹ má jẹ́ ká desperation ẹ má jẹ́ kó máa tì wá ṣe àwọn nǹkan and ẹ̀yin ọkùnrin ẹ jẹ́ kó ẹ mọ reason tí mo ṣe ń tẹnu mọ́ ẹ̀yin ọkùnrin because honestly
take it or leave it. Ẹ̀yin lẹ ń jìyà jù, and society kò favor yín. Tí nǹkan bá ṣẹlẹ̀ ńsìn, even when the woman is wrong, you will see some people, they will still be láti support obìnrin yẹn. Even tó wà glaring pé obìnrin yìí ló wrong, wọ́n á fẹ́ ṣe, mi ò mọ bẹ́lòmíì ṣe ń sùn, mi ì mọ bí nǹkan tẹ́lòmíì ń build ilẹ̀ fún àwọn ọmọ ẹ̀. Even tẹ́ ẹ rí pé ó wrong, ẹ fẹ́ dìde láti support anomalies, ẹ fẹ́ dìde láti support nǹkan tó wrong, ẹ dẹ̀ fẹ́ káwọn ọmọ yín ráàánú gbà. I don't understand. Ẹ dẹ̀ fẹ́ kí àwọn ọmọ yín ráàánú gbà. Ẹ dẹ̀ fẹ́ kó di ọjọ́ iwájú kí ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ yín kẹ́ lè sọ pé God, where have I got it wrong? Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó máa ń dùn mọ́ mi nínú ni. Mo dẹ̀ tún sọ, k'Ọlọ́run kó fi ìwà tèmi, kó fi jẹ́ kí àwọn ọmọ mi kó jèrè iṣẹ́ ọwọ́ mi, kó fi dá mi lẹ́jọ́. Ọ̀pọ̀lọpọ̀ yóò lè sọ bẹ́ẹ̀ lóbìnrin. Tí ọmọ mi obìnrin bá mú obìnrin wálé tó bá maltreat ẹ̀, wọn kò mọ̀ pé kò ní ṣẹlẹ̀. Ọmọ mi ọkùnrin, ó mọ̀ pé kò ní ṣẹlẹ̀ láyé. Ó mọ̀ pé mi ò ní gbà. Tí ọmọ mi obìnrin náà bá sọ pé bóyá òun lọ́kọ, òun maltreat ọkọ òun, ó mọ̀ pé kò ní ṣẹlẹ̀ láyé. Ó mọ̀ pé mi ò ní gbà. Ó mọ̀ pé mo dẹ̀ tún sọ fún yín categorically, èmi kọ́ ni máa kọ ọkùnrin. I mean, ọkùnrin kọ́ ló máa kọ mi, èmi lèmi máa kọ ọkùnrin. Honestly, èmi lèmi máa sọ pé mi ò ṣe mọ́ fọ́kùnrin. Ọkùnrin ò ní fi mí sílẹ̀. Mi ò dá o. I have my own flaws. I have my own shortcomings. I've always told you. Don't look at me as a saint or somebody that is very, very plain. I'm not a saint. Mi ò tí wá sí ìbà láti wá pera mi ní saint. I have got my past as well. Just like every other person. So, but èmi kọ́ ọkùnrin ò ní fi mí lẹ̀, èmi ni mo máa sọ fún ọkùnrin ni máa walk away. I swear to God. Àwọn ìyá mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí táwọn family mi pè tán pè wọ́n tán pè mí, wọ́n láwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ tí ò yé yín. Ẹ jẹ́ ká try láti máa support àwọn ọkùnrin díẹ̀díẹ̀. Ìyà ń jẹ wọ́n, ojú wọn ń rí. Kò sí nǹkan kan tó favor wọn when it comes to marriage. Nothing. Kò sí nǹkan kan tó favor ọkùnrin. Even ikú gan ò favor wọn. Even ikú gan ò respect. Wọn ò ní respect. Wọn ò ní because obìnrin rather not talk than ṣàánú mi, tọ́jú mi o. Má jẹ́ kí n tètè kánjú wá bẹ́ẹ̀ o. Dáàbò bò mí o. Kò ṣàánú àwọn ọmọ o. Ọkùnrin yẹn ti parí iṣẹ́ ẹ̀ nìyẹn. Ó ti parí iṣẹ́ ẹ̀. Àní tí atẹ́gùn bá fẹ́ jù lẹ́yìn tó ń sin ọkùnrin yẹn, bóyá wọ́n sin sínú ẹ̀yìn window, tí atẹ́gùn bá fẹ́ jù níbẹ̀ yẹn, wọ́n á order pé kí wọ́n lọ wú òkú yẹn pé atẹ́gùn ẹ̀ ń fẹ́ jù sínú ilé. Wọ́n á ní kó súnmọ́ wájú. I'm telling you. Pé atẹ́gùn yẹn ń fẹ́ jù, orí wọn ń tóbi. Wọ́n á kó gbogbo aṣọ wọn ní fi tọrẹ. Wọ́n máa lọ jó ni because wọn ò fẹ́ ní memories nípa aṣọ yẹn. Yeah. Tó bá ṣe gbìm lẹ́nìí, èyí tí ò kí ń sunkún jù nínú àwọn obìnrin, òun ni àwọn tó yẹ pé wọ́n rí pé ẹrù wà nílẹ̀. Ìyá bàbá kú, bọ̀ ìyá ò lè jà wọn, ọmọ kò lè jà wọn. Èyí tó máa ń sunkún jù, ẹ lọ fi touch kẹ́ lọ fi wọnú wọn. Ta ló fẹ́ máa san owó school àwọn ọmọ ni? Ta ló máa tọ́jú àwọn ọmọ yìí? Ta ló máa gbọ́ bùkátà àwọn? Òun lẹkún tọ́pọ̀lọpọ̀ máa ń sun jù. Yeah. Èyí tí ò ní sunkún jù, ẹrù ti wà nílẹ̀. Bàbá ti ṣiṣẹ́ lẹ̀. Ó dẹ̀ mọ̀ pé òun ló ń wà in charge ẹrù yẹn. Ó mọ̀ pé àwọn ọmọ máa jẹun, àwọn ọmọ máa lọ sí school tó dáa. Bàbá yẹn kú tẹ́lẹ̀. In fact, ó máa wá ní more access to those properties. Ó máa ní more access to the account. Ó lè má mọ nǹkan tí bàbá yẹn ní tẹ́lẹ̀, but tó ti kú sí ó ní next of kin, àbí ọmọ ẹ̀ ní next of kin, so gbogbo ẹ̀ owó ẹ̀ ló wà. That's it. So ọkùnrin, I'm still saying it, and I'm going to reiterate it again. Má replace òbòdìdó pẹ̀lú ọtí mímu. And before you bring your woman abroad, think twice. Jẹ́ kó lọ fún rẹ̀ tó bá fẹ́ lọ fún rẹ̀. So when she goes on her own, by the time tó bá invite her,
I appreciate ẹ mọ́ a ti mọ iyì òtútù a ti mọ iyì kí obìnrin wọn á ti gba dáadáa ọkùnrin bíi mẹ́rin á ti gba wọn lè ti do dáadáa á ti wá mọ iyì tèmi leléyìí so tó bá dé kò ní fẹ́ kó bọ́ lọ́wọ́ òun but tó bá mú wá tó jẹ́ wípé ìgbà tó dé òun mímú wá tó mú wá ló fi lajú ayé ẹ̀ máa padà bàjẹ́ sí lọ́wọ́ ni honestly 75% of 100% of men that brought their wife wọ́n mọ nǹkan tó ju wọ́n rí wọ́n mọ nǹkan tó ju wọ́n rí tó mú ìyàwó wọn wá síbí wọ́n mọ nǹkan tó ju wọ́n rí so jẹ́ kí obìnrin yẹn kọ́kọ́ wá fún rẹ̀ má gbìyànjú sọ pé o fẹ́ because ìlú obìnrin ni tọ̀ìtọ̀ì tó dẹ̀ wà nílùú mo rérò pé ẹ̀yin NHS colleagues mi ẹ̀yin tẹ́ wà ní NHS ẹ ti gba tọ̀ìtọ̀ì tó ń san arias tí ìjọba san mọ́ǹtì tọ̀ìtọ̀ì tó wà lórí owó yẹn ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ wọ́n á sanwó ilé wọ́n á san bill wọ́n á sanwó ilé wọ́n á san bill ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá save 200 pounds lóṣù lásán ní Nigeria money is over 500,000 èèyàn mélòó ló rí 500,000 save lóṣù ní Naija kó tiẹ̀ jẹ́ 200 pounds náà save lóṣù lásán is over 500,000 èèyàn mélòó ló ń rí save nílé èlò lẹ fẹ́ gbà tẹ́ máa rí 500,000 save so wọ́n understand tọ̀ìtọ̀ì tó wà níbí báyìí kò ní jẹ́ kí wọ́n gbọ́ràn I'm not saying you shouldn't bring your wife it depends if you know your woman is a fantastic person èèyàn tẹ́ pé tí ò ń ṣe ọmọ ojú àìrọ́ lárí tó jẹ́ pé London ò kí ń ṣe àkọ́wá ẹ̀ otherwise you will always regret it. It's just normal. The structure in this country will make you regret. Ó máa jẹ́ kí àwọn obìnrin misbehave. The structure tí ìjọba ìlú ìfisí tó put in place. Ó máa jẹ́ kí àwọn obìnrin misbehave. Even the work structure, everything that has to do with this country. Gbàgbé ẹ̀, obìnrin wà protected. Honestly. Obìnrin wà protected. Wọ́n á ṣiṣẹ́. Wọn ò nídìí láti lo òbò kan tó ríṣẹ́ as at the time tí mo get iṣẹ́ tí mo sọ fún yín mo wẹ̀ bíbí mẹ́ta wọ́n ti fún mi ní iṣẹ́ èmi ni mo choose ẹyọ kan mo dẹ̀ lọ ṣe interview mẹ́tẹ̀ẹ̀ta ni mo dẹ̀ pass èmi ni mo choose ẹyọ kan nínú ẹ̀ wọn ò ní sọ pé in fact nínú interview gan bó ṣe máa relate pẹ̀lú ẹ̀ wá ti mọ̀ pé o ti pass eléyìí náà àwọn question yẹn bó ṣe máa mirí tó bá ń kọ̀ọ̀kan lẹ̀ wàá mọ̀ pé o ti pass eléyìí náà pé eléyìí o ti pass ẹ̀ nínú interview wàá mọ̀ pé o ti pass eléyìí náà nínú interview wàá dẹ̀ mọ̀ wàá ti wà sure pé o ti ríṣẹ́ yìí náà no o ní láti mọ anybody so obìnrin mọ̀ pé ìlú wọn ni wọ́n á ba yí ẹ jẹ́ tó bá mú wọn wá síbí báyìí láì jẹ́ pé wọ́n fúnra wọn wá síbí wọ́n ti wá dúró fúnra wọn ipò ó mú wọn wá gbàgbé ẹ̀ the temptation yẹn wà ń bẹ̀ tó máa jẹ́ kóbìnrin misbehave honestly kò ń ṣẹjọ́ wọn especially èyí tí ò travel rí tí ò mọ̀ nípa traveling ní dẹ́pọ̀ kọ̀ṣẹ̀ mú wa temptation yẹn wà ń bẹ̀ tó máa jẹ́ kí wọ́n misbehave allowance yẹn wà ń bẹ̀ structure yẹn wà ń bẹ̀ tí ò ní jẹ́ kí wọ́n lání ẹ̀ tí ò ní jẹ́ kí wọ́n respect ẹ̀ a mọ̀ pé àwọn kan ṣì wà àwọn obìnrin alálùbáríkà kan ṣì wà tó wọ́n ṣì respect ọkọ wọn but go and look at those alálùbáríkà wàá rí pé wọn kì í ṣọmọ ojú àìrọ́lárí àwọn tó poor jù obìnrin tó come from a very poor background tó jẹ́ wípé bóyá ìgbà tó ṣe fẹ́ wá sílùú òyìnbó náà ṣe gba visa gba passport fún wọn àwọn náà ní ọkùnrin lára jù àwọn obìnrin tó ti ń wá sílùú ìfún holiday nígbà tí wọ́n wà ní school ní secondary school tí màmá wọn ti mú wọn wá I used to have a friend she's still my friend she was my head girl ní secondary school Ronke Abiola she's now Ronke Makanjuola Ronke ti wá sílùú òyìnbó ìkáwá tiẹ̀ tó ní passport gbogbo gbàtà wà ní secondary school la àjọlọ èmi àti girl yìí Ronke Abiola she's now Ronke Makanjuola àjọlọ sí primary school ni àjọlọ sí secondary school ni university nìkan la àjọlọ Ronke ti ń wá sí ìlú yìí láti ìgbà tí káwa tó tiẹ̀ tó Ronke máa wá sí ló máa kó bàtà fẹ́mi ó ní mò ń sọ yìí á dé láti London tí bá wá lọ sílé wọn níjẹ̀ṣà ó máa fún mi ní bàtà tó kó wá láti àwa máa ń wo bí kíní ni torí àti mọ̀ pé any holiday báyìí Ronke ń lọ sí London ló ń lọ sí holiday ó ti gbé nílùú yìí títí kó tó lọ relocate sí America a ti mọ̀ pé any holiday báyìí Ronke ń lọ sí London but ṣó bá irú àwọn yẹn wọn ò lè misbehave torí àkùrọ̀ wọn ti lómi nínú kó tó rọ̀ sí èmi náà mo ti wá sílùú yìí kó tó di pé àmọ́ sọ wípé gbà tí mo gba ìwé ìlú yìí àwọn visa tó sì wà nínú passport mi ó sì valid
but ẹ má jẹ́ lu ara mi kọ́ má di pé mò ń pọ́n ara mi but àwọn tí wọ́n misbehave jù àwọn ọmọ ojú àìrọ́lárí tí wọ́n ò ní passport tó jẹ́ pé ọkọ wọn ló gba passport fún wọn kó tó wá bí àwọn ló ń fún ọkùnrin ní wàhálà jù àwọn ni àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n fi owó tọ́ wọ́n fi ọlá tọ́ tí ẹ expect pé kí wọ́n bàjẹ́ àwọn lọkùnrin rí ìrọ̀rùn pẹ̀lú ẹ̀jù nínú pé wọ́n travel ẹ̀ẹ́dẹ̀ rí pé irú àwọn obìnrin yẹn gan ló máa initiate travelling pẹ̀lú ọkọ wọn because wọ́n ti mọ ojú ilẹ̀ wọ́n dẹ̀ mú ọkọ wọn wá wọ́n ti mọ ojú ilẹ̀ wọ́n ti mọ implication wípé kọ́kọ́ má sí lọ́dọ̀ èèyàn wọ́n ti mọ adùn pé kí ọkùnrin bíi 3 4 kó ti dó wọn káàkiri nígbà tí wọn ò lọ́kọ lé tó bá wá mú ọkọ wọn wá wọ́n máa pọn lójú pọ̀ onímú ni wọn ò ní ọkọ lára wọ́n mọ system àwọn ló máa guide ọkọ wọn bọ́kọ wọn ṣe máa níwèé bó ṣe máa ṣiṣẹ́ bó ṣe máa ṣe everything ẹ lọ wo majority àwọn obìnrin tí ọkọ wọn ń gbádùn jù nínú ìlú yìí àwọn obìnrin tó fi owó tọ́tọ́ wá láti ilé ọlá ni àwọn obìnrin tó fi ọlá tọ́ ni àwọn obìnrin tó fún àwọn ọkùnrin ní problem jù àwọn obìnrin tó yẹ pé àwọn family wọn àwọn tó yẹ pé wọn ò rí jájẹ àwọn nìkan lológo àkọ́kọ́ àwọn ló máa kọ́kọ́ travel out first traveling dẹ̀ ni pé wọ́n wá jókòó sílùú òyìnbó àwọn náà fọkùnrin lọ́kàn balẹ̀ jù nínú ìlú yìí ẹ lọ bèrè àwọn gangan ló mọ̀nà jámú ni wá lọ jù nínú ìlú yìí ẹ lọ bèrè àwọn obìnrin tí àwọn ọkùnrin ń gbádùn jù nínú marriage nílùú yìí àwọn ọkùnrin tó ti lé àwọn obìnrin tó wá láti ilé ọlá ni tí wọ́n ní dignity tí ọ̀rọ̀ tí wàhálà máa ń tẹ́ pé wọn ò tiẹ̀ fẹ́ káwọn parents wọn gbọ́ pé anything ẹ lọ bèrè àwọn tó fáwọn obìnrin ní wàhálà jù ẹ lè rí Monica kó fọ́rúnkú obìnrin mà àwọn tó ń jẹ́ orúkọ tó pọ̀ yẹn Monica Stella Cinderella Dami jẹ́rí àwọn obìnrin bíi Bushira bíi Mulika bí àwọn bíi Síkírà Ṣadé irú àwọn obìnrin tó fún àwọn ọkùnrin ní wàhálà jù nínú ìlú yìí nìyẹn so tó bá mọ̀ wípé ìyàwó tó dádẹ̀ tó ti lé tọ̀ tó jáde láti inú ilé ọlá tó ti ń wá síbi tẹ́lẹ̀ àwọn náà máa ń sábà initiate ẹ̀fọ́kọ wọn kọ́kọ́ wọn wá bí èyí tí ọkọ bá initiate pé ọkọ ló là lójú òun ló máa ń padà fún ọkọ ní ìgbẹ́pọ́nlá tẹ́ pé ọkọ ló là wọ́n lójú òun náà máa ń fapá sọ fún ọkọ pé kò mọ̀ ṣe mọ́ òun náà máa ń padà sọ fún ọkọ pé wọ́n máa ń fi oore sú ṣe ẹ lọ wádìí ẹ lọ ṣe investigation yín àwọn ni ẹ lè rí àwọn obìnrin tó jẹ́ pé wọ́n tó ti létọ̀ bóyá tó ti ṣe business ọ̀tọ̀ ti wà òkè tó jáde láti ilé rẹ̀ tó pé ìyá mo ní Rónkẹ́ Abíọ́lá alájà wọ́n máa ń wá bí ẹ ṣé rí Rónkẹ́ yẹn ló fẹ́ ní kọkùnrin kó jáde ńlé báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀ ló máa ní kọkùnrin kó jáde ńlé how àwọn ọmọ tó yẹ pé gbàtàwọ̀ wà ní school tàjọ wà school àwọn ò tiẹ̀ tí ì gbóòórùn kìíní làwọn yẹn ti ń wá bí head girl mi ní secondary school nothing wá nothing lọ àwọn bíi Debbie gbogbo àwọn fowó ṣeré àwọn kìíní kan Fọláṣadé Kẹ́hìndé gbogbo wọn yẹn àwọn ni Rónkẹ́ Adéṣekìíní kan àwọn ni àwọn náà máa fọkùnrin ní wàhálà passport wọn first time visa London ló wà lórí ẹ wọn ò lọ Ghana rí kódà wọn ò travel lọ Kotonu rí tó bá ti nírú obìnrin bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ mú wá sílùú òyìnbó tó bá mú wá sílùú òyìnbó ayé ẹ máa padà bàjẹ́ ni wọ́n máa padà mú kóró ẹpọ̀n ilé ẹ lọ́wọ́ ìlú òyìnbó yìí ìlú àwọn obìnrin ni wọ́n bá dẹ̀ wá bí wọ́n wá mọ̀nà jù ẹ lọ ni wọn ò ní fún ẹ lóbòdó torí pé wọ́n fẹ́ mèkì owó time tó máa fi dó ẹ àwọn bíi Sùlíà time tó máa fi dó ẹ wọ́n máa sọ pé àwọn dé lóru ńgbà tó bá ti ṣiṣẹ́ lọ látàárọ̀ tó ń dé lóru tó fẹ́ sùn o ò lè fọwọ́ kàn wọ́n tó wọ́n tún jí lọ ṣe ilé sílé láàárọ̀ ọjọ́ kejì ẹ̀yin ọkùnrin yìí náà lè máa wá ìyà ń jẹ yín o ìwọ tó bá ń gbọ́ ọ̀rọ̀ Yinka TNT tó bá tún jẹ́ kí ìyà máa jẹ ó máa kú sínú ìyà ni
ẹ̀yin lè máa mú obìnrin wá bí á lóun fẹ́ ṣe school ẹ̀yin lè wà London ẹ̀ ló mú yín débí o ẹ̀yin lè máa ṣiṣẹ́ lè máa kó fún tó máa fi máa sanwó school nínú owó school yẹn náà á tún máa owó tó bá ń pa díẹ̀díẹ̀ á tún máa tọ́jú ẹ̀ láti máa fi ṣe nǹkan sílé ẹ̀yin dẹ̀ lẹ́ ń ṣiṣẹ́ lẹ́ fi ń bá sanwó school torí pé ẹ̀yin lẹ wá pé ẹ gbọ́ nínú ẹ̀ ìtẹ́ ẹ fi wá síbí property yín lẹ tà ní Nàìjíríà tẹ́ ẹ fi wá síbí o ẹ dẹ̀ tún máa bá sanwó tó máa fi ṣe school tán irú obìnrin ẹ máa wá ṣe school tán ẹ wá kó lè mọ̀ yín that is the truth torí obìnrin tó bá tó ti létọ̀ gan àwọn family ẹ̀gbọ́n á assist yín láti wá bí kó lè mọ̀ yín obìnrin tó bá tó ti létọ̀ òun gan máa ní èmi sọ fún yín pé èmi ta odidi ilé cash nínú àwọn property mi èmi ta odidi ilé mo tà báyìí wọ́n wá gbé kódà go àbúrò ọkọ mi ló bá mi wá báyà fún tó wá kó owó yẹn fún mi nínú sitting room mi àmì tó wá sign tó wá gba paper ní sitting room ló dẹ̀ sanwó sínú account mi bẹ́ẹ̀ ni èmi go fúnra mi mo ta obìnrin tí ò bá ti ní nǹkan fúnra ẹ̀ tó gbójúlé tó bá mu wá bí ayé ẹ̀ máa bàjẹ́ ni ó tọ́ ni mo sọ fún ẹ kò Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ obìnrin tẹ́ bá lè wá bí máa mú wá bí ẹ jẹ́ kó jẹ́ obìnrin tó jẹ́ wípé atótilétọ̀ òun gọgọ fúnra rẹ̀ ó ti ní tí wàhálà bá ṣẹlẹ̀ ó lè sọ pé òun fẹ́ padà sílé ẹ mọye properties tèmi kíní ti ní sìn ni mo sì ń sọ fún àwọn màmá mi kan pé èmi ò fẹ́ mo máa ta gbogbo ẹ̀ ní mi ìfẹ́ ní Nàìjà kí n ṣe ń gbà yẹn kíní mi ò ta but ẹ̀yin àtàdé ẹ̀ tọ̀nà obìnrin dẹ̀ máa lówó lọ́wọ́ ń gbà míì ẹni kó mówó kan wá kò ní fi sí ẹ̀yin lè máa struggle owó ticket struggle ẹ̀ tún débí ẹ̀yin náà lè máa ṣiṣẹ́ school tóbìnrin fi máa sanwó school gbogbo ìgbà yẹn á be best tó bá ti rí pé òun ti ń yọrí báyìí nígbà yẹn ló máa sọ pé ẹ̀dá ìgbà yẹn ló máa lẹ́ ń pariwo mọ́ òun ìgbà yẹn ló máa ní mọ́ ṣe mọ́ ìgbà yẹn ló máa ní pé kinní kan tó o bá ti fẹ́ mọ́bìnrin wá bí atótilétà ọmọ ni àwọn tí wọn ò ní nǹkan kan tó wá láti poor background àwọn gan ló ń fojú yín ráre jù àtẹ̀tẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣoni àwọn ló ń fojú yín ráre jù àwọn ló ń jẹ́ kẹ́ jìyà jù àwọn ló ń fi oore sú yín jù ẹ lè rí ọmọ tó jáde láti inú ilé ọlá tó jáde láti inú ilé ọlà tó jẹ́ wípé òun gangan ló máa initiate travelling tó máa fìgbẹ́ fún yín jẹ àwa yìí àwa ṣe visa fọkùnrin ni honestly pẹ̀lú owó wa tí ò tiẹ̀ mà wá kọ̀ ní Los Embassy àti submit paper ẹ̀ I stand to be corrected àwa ṣe visa fún ọkùnrin Los Embassy àti submit visa ẹ̀ kó lọ gbà kó lọ ṣe interview àwa ṣe ni tí àwa máa ń fi visa bẹ ọkọ ni pé a fẹ́ ṣe jẹ́ ká ṣe visa ẹ̀ àti 6 years làwọn ọmọ mi ti ń travel mo ti ń kó wọn travel single-handedly àwa ṣe visa ni so táwa bá rìn jáde pé a ṣe mọ́ àwa máa ń make impact a máa ń fi pa sílẹ̀ tí wọn ò ní gbàgbé wa láíláí so obìnrin tẹ́ máa gbé wá síbí ẹ make sure pé obìnrin tó ti létọ̀ ni tẹ́ bá lọ mú onípátá kan aláṣọ wèrè kan lórí ìkọ́ àwọn ọmọ koríko rà wọ́n máa tú yín síta bí ọmọ ọjọ́ mẹ́jọ torí tó bá ti débí ẹni tí ò mọ̀ pé òun lè ka 100,000 tó wá ń ka 1 million lóṣù ayé ẹ máa padà bàjẹ́ ni ayé ẹ máa padà bàjẹ́ ni ó máa fún ẹ nígbà ẹ̀pọ̀ ńlá ni as a matter of fact ó ti wá dé stage débi wípé obìnrin tí ò bá ti fúnra rẹ̀ ẹ̀yin ọkùnrin nítorí pé ẹ ní nǹkan kan tẹ́ ń gé nínú marriage ìyá ni ẹ má fẹ́ obìnrin tí ò bá ní lọ́wọ́ mọ́ obìnrin tẹ́ pé ẹ̀yin gan náà ní tiyín òun náà ní tiẹ̀ ni ẹjọ́ ní ni kì í ṣe kò sáyé is my husband he will take my responsibility rí prudent àtọkọ ẹ ni ráwọn méjèèjì ni obìnrin tí ò bá ti lè add value state tí ò ní nǹkan kan lọ́wọ́ tó jẹ́ wípé ẹ̀yin lọ ẹ máa pa ẹran ọ̀kọ́ mọ́ ẹ̀yin lẹ máa ṣe gbogbo kíní kọ̀ọ̀kan mọ́ ẹ má fẹ́ mọ́ tó bá ń gba salary 80,000 lóṣù ẹni tó fẹ́ láti lè níbi tó ti 30,000 lóṣù tí ń wọlé fún tí ọkùnrin bá ń gba 80,000 lóṣù obìnrin tó fẹ́ láti níbi tó ti ní constant 30,000 tó ń gbà lóṣù torí the more bó bá ṣe rí ni bùkátà ẹ máa rí
tó bá ń gba 200,000 lóṣù àtọkùnrin obìnrin tó fẹ́ láti níbi tó ti ń gba 80,000 lóṣù constant tí ò bá ti sí kò yẹ kó sí marriage dídó ni kó wà ń bẹ́ẹ̀ dídó ni fẹ́ èèyàn according to your level fẹ́ èèyàn according to nǹkan tó ń gbà má fẹ́ because ọ̀pọ̀lọpọ̀ yín nítorí pé ẹ fẹ́ ní 100% 100% kí ni mo control lẹ ṣe máa ń wò pé well èmi lọ́kọ dẹ̀ kí mọ̀ pé bó ṣe máa rí later nìyẹn torí ẹ fẹ́ jẹ́ kẹ́ ní 100% control lẹ fi máa ń fi pé ẹ ní mind level but now you have to start looking at the level of obìnrin tó fẹ́ tó bá ń gba 200,000 lóṣù obìnrin yẹn láti tó dẹ̀ wà constant bóyá o jẹ́ banker obìnrin ẹ ò gbúdọ̀ sọ fún ẹ torí ìlú yìí sì tó bá fẹ́ ra lé ṣé ń gbọ́ tó bá fẹ́ ra lé nílùú yìí one of the conditions ni pé òun láti jẹ́ ẹni tó yẹ pé o jẹ́ salary person tí owó salary ń wá tó ń wọnú account ẹ̀ o lè ní o jẹ́ oníṣẹ́ àdáni kó ló fẹ́ gba mortgage àfi tó bá jẹ́ pé o fẹ́ ra léyìn outrightly ni bẹ́ẹ̀ pé o jẹ́ oníṣẹ́ àdáni business person o fẹ́ gba mortgage affect ẹ̀ o lè má rí gbà but tó bá jẹ́ ẹni tó yẹ pé o jẹ́ oníṣẹ́ oṣù ó easy fún ẹ láti ra lé so one of the conditions fún ẹ̀yin ọkùnrin láti ní obìnrin ni wípé obìnrin tó bá fẹ́ máa fẹ́ tó bá kódà kò níṣẹ́ ọwọ́ make sure pé lóṣù ó ń sọ salary 80,000 ló dẹ̀ wà constant fún rẹ̀ lóṣù iṣẹ́ ọwọ́ ẹ̀ tí ò bá ti lè máa san oye yẹn fún ẹ lóṣù tí wọ́n dẹ̀ ń jẹ́ wípé ìwọ ń gba 200,000 ó máa padà jìyà wàá padà dẹ́dun arinlẹ̀ ni but ẹni tó níṣẹ́ ọwọ́ tíṣẹ́ ọwọ́ ẹ̀ ti grow débi wípé at least òun náà ń sọ salary fúnra rẹ̀ lóṣù dẹ̀ wà constant ó dẹ̀ ti rí pé wà constant fine but oníṣẹ́ ọwọ́ gan pé tẹ́lẹ̀ mo níṣẹ́ mi lọ́wọ́ sóyìn tailor ni mí mo ń ṣerun irun tẹ́yàn èèyàn o lè má rí customer méjì láàrin ọ̀sẹ̀ kan tailor ni o lè má gba iṣẹ́ aṣọ ẹyọ kan láàrin oṣù kan o kò má gbàjọ ẹyọ kan iṣẹ́ irú iṣẹ́ yẹn kò irú iṣẹ́ yẹn ò kún ojú òṣùwọ̀n láti fẹ́rù obìnrin yẹn yes jẹ́ kí irú obìnrin yẹn lọ fẹ́ ẹni tó jẹ́ wípé ẹni tó bá jẹ́ tailor tó ń gba iṣẹ́ kan láàrin oṣù kan jẹ́ kó lọ fẹ́ ọkùnrin tó ń gba 30,000 lóṣù wọ́n match ara wọn so wọn ò ní live above their means wọn ò ní live above their income bẹ́ẹ̀ tó bá ń gba 200,000 lóṣù o ò lè fẹ́ tailor tó ń gba aṣọ ẹyọkan lóṣù kan o ò lè fẹ́ tailor tó jẹ́ wípé kò make 80,000 lóṣù the huge part of the responsibility will be on you as a man torí ò ní ní kó lọ jalè. So one of the things tó láti look out for if you are receiving 200,000 lóṣù ẹni tó máa fẹ́ ó láti ní constant means of income tó ń gba 80,000 lóṣù even kó jẹ́ iṣẹ́ ọwọ́ is not an excuse pé mo níṣẹ́ ọwọ́ ìyà ò lè jẹ mí ó lè níṣẹ́ ọwọ́ kíyà jẹ iṣẹ́ ọwọ́ yàtọ̀ sí iṣẹ́ ọwọ́. I was telling mo lè play voice illumination 1 million aṣọ yìí ó wà lórí kìíní aṣọ dress tẹ́rí tí mo wọ̀ tó lọ bí brown báyìí tí mo wọ̀ fún party G-Money 1 million naira ní CEO Illumination mo ti gbé aṣọ kan fún nísìnyí tí mo máa wọ̀ ní January 1.5 million ló fẹ́ ran àwọn yẹn iṣẹ́ ọwọ́ gidi nìyẹn ó yàtọ̀ sí tailor tó máa struggle tó sì struggle kó wá lọ fẹ́ ẹni tó ń gba 200 lóṣù ẹ má padà jà responsibility ọkùnrin yẹn ló padà máa gbé tí Illumination bá máa ránṣọ fún mi ó kéré jù aṣọ tó kéré jù tí mo rán lọ́wọ́ ẹ̀ wọ 600,000 tí mo rán lọ́wọ́ ẹ̀ bí a couple of years ago 600,000 irú yẹn sì tó bá fẹ́ anybody ó lè fẹ́ ẹni tó ń gba kíní kan because constant ẹ̀dẹ̀ wà àwọn celebrities tó ránṣọ fún so àwọn aṣọ tẹ́ ẹ rí táwọn celebrities ń wọ̀ yẹn kò ṣe máìmáì Illumination ló ránṣọ fún mi CEO Illumination ló ránṣọ fún mi 1.5 million aṣọ tí mo wọ̀ lọ fún sí Oṣòdìdé Ankara yẹn wọ́n fún mi láǹkárá yẹn ni CEO gba well over 300,000 ló gbà yeah pẹ̀lú I beg ìjọ sister mi I beg mo ń sọ fún yàn pé aṣọ ẹyẹ owó tí mo rà tí mo wọ̀ lórí Facebook like 5 million láṣọ yẹn aṣọ cowrie shells yẹn ẹ pé CEO Illumination kẹ́ni mo parọ́ like 5 million ni èmi dẹ̀ ni mo tún supply ẹ̀ ní cowrie shells tó lò so tó bá fẹ́ rú obìnrin yẹn tó dẹ̀ ń gba constant 200 ìyẹn nǹkan tó ń pè ní iṣẹ́ ọwọ́ nìyẹn
o lè fẹ́ ẹni tó lòun tó sóyìn torí ẹ̀yin tẹ́ máa ń sọ pé mo níṣẹ́ mi lọ́wọ́ mo ń tarun mo ń ṣe sóyìn mo ń ṣe kíní kan sóyìn yàtọ̀ sí sóyìn télọ̀ yàtọ̀ sí télọ̀ télọ̀ tó bá ń gbaṣẹ́ kan láàrin oṣù kan kó lọ fẹ́ ọkùnrin tó ń gba 20,000 lóṣù àbí 30,000 wọ́n á lè cut coat wọn according to aṣọ wọn télọ̀ tó bá ń ṣe iṣẹ́ tó ń gbaṣọ mẹ́ta láàrin oṣù tó ń make bí abi 1 million láàrin oṣù tó dẹ̀ sọ salary 100,000 fún rẹ̀ nínú ẹ̀ ó lè fẹ́ ọkùnrin tó ń gba 200,000 lóṣù wọ́n á mọ bó ṣe manage but tí gap tí margin tó wà láàrin ọkọ àti ìyàwó bá ti pọ̀ jù tó jẹ́ pé ìyàwó ló ń gba mọ́ tí margin yẹn dẹ̀ pọ̀ sí ọkọ wàhálà máa padà ṣẹlẹ̀ the huge part of the responsibility ó máa wà lọ́dọ̀ ọkùnrin ni wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀. So these are the things you should start thinking about before getting into relationship or marriage. Even a woman tó bá make 2 million lóṣù tó wà constant tọkọ ẹ̀ dẹ̀ make 100,000 lóṣù margin yẹn ti pọ̀ jù but obìnrin lè ṣì bo àṣírí yẹn kí obìnrin dẹ̀ lè ṣe àbí kó má ṣe àbí kó kẹnu má kùn bẹ́ẹ̀ tí ọkùnrin ò bá ní àṣírí tó fẹ́ bò tí àṣírí yẹn ò bò tọkùnrin bá tó bá ṣọ́ra ó máa lose guard as a man tí ò bá ṣọ́ra á lose ìbẹ̀rù ẹ̀ á lose respect as a man. So please ìwọ ọkùnrin nǹkan kan ò favour yín má bá ìyá kọ̀ọ̀kan tọmọ kọ̀ọ̀kan lọ sí school. It's not your responsibility to train your wife ní school. It is not your responsibility. Kó train ẹ̀ látọ̀dọ̀ yẹ ẹ̀ nítorí ẹ̀ ló ṣe gbé the meaning of epo ata maggi àlùbọ́sà ẹran gbogbo nǹkan tẹ́ ẹ gbé lọ ní enjoy engagement is to pay back pé wọ́n ti bẹ́ẹ̀ tọ́jú ìyàwó ẹ̀ to that extent to that stage. So responsibility àwọn parents ìyàwó ẹ̀ láti rán wọn lọ sí school. It is not your responsibility. Don't add it to yourself. It is not. It is not your responsibility to look after ọmọ tí ìyàwó ẹ̀ gbé wá. It is not. It is not your responsibility to look after your wife's parents. It is not. Tó bá wà gẹ́gẹ́ bí ọmọlúwàbí kò ṣe. But ṣé ike agbára ẹ owó tó ń gbà owó tó sì lè gbé bùkátà àwọn family ẹ immediate family your wife and your children ni dúró lórí ẹ. Má trade ọmọ kọ̀ọ̀kan lọ sí school. Òun náà láti ní nǹkan kan tó máa fi support ẹ. Don't take the responsibility on yourself. At the end of the day, ẹ máa ṣe wàhálà yẹn tẹ́ ẹ bá kú ní tẹ́ ẹ máa gbà ní pé má jẹ́ kíkú ó pa mí o. Ẹ̀yìn tó fi sílẹ̀ má jẹ́ ó bàjẹ́ o. Má jẹ́ kémi náà kú wá bẹ́ẹ̀ báyìí o. Ní tẹ́ ẹ máa gbà nìyẹn. Ìmí inú yín hypertension mo fẹ́ sanwó school ọmọ mo fẹ́ ṣe kíní kan ló fẹ́ pa irọ́ tó bá ní ọmọ mẹ́rin tágbára ẹ bá san méjì that is why you should look o lè san mẹ́ta agbára ẹ bá san you should look for a woman to ma compliment here. Don't always look for a woman that you will be in charge of her life. Ẹ̀yin náà ní láti wá ṣe nǹkan anyway kò sí nǹkan rẹ̀ tẹ́ ṣe láyé ẹ ṣe fóbìnrin ni. Ẹ ní láti ṣe nǹkan rẹ̀ fúnra yín. Lára nǹkan dere tẹ́ láti ṣe fúnra yín ni pé ẹ san owó ibi tẹ́ ẹ máa sùn sí. Àwọn oríṣiríṣi kíní yẹn facilities yẹn wà nílùú yìí. Ẹ plan burial yín sílẹ̀. Bí ẹ ṣe fẹ́ kó rí tẹ́ bá lọ ẹ plan ẹ sílẹ̀. Ẹ sanwó ibi tó fẹ́ gbé yín sí. Ẹ lọ ralẹ̀ sílẹ̀. Ẹ sanwó pósí sílẹ̀. Ẹ san gbogbo ẹ̀ sílẹ̀. Ẹ wá ibì kan tẹ́ máa ẹ jẹun títí ẹ máa fi kú ẹ má ráre. Tó bá possible ẹ lọ máa ṣe medical yín anywhere in the world tágbára yín bá gbé. Tó bá ti tó stage kan think about yourself even before your children. Yes. Ẹ san gbogbo owó yẹn sílẹ̀, ẹ tọ́jú ara yín ẹ jẹun. Bẹ́ẹ̀ bá ní 100 naira, ẹ má kó gbogbo 100 naira yẹn sílẹ̀ mo ti sọ fún yín. 200,000 ló ń gbà lóṣù, ó ní láti fẹ́ obìnrin tó ń gba 80,000 lóṣù. So tóbìnrin yẹn bá need 100,000, tó bá ti fi 60,000 lẹ̀ kó fi 40,000 kún. Yes. Kó fi 40,000 kún àbí kó fi 30,000 kún tó bá ti fi 50,000 lẹ̀. Má ṣàyà gbangba. Má fẹ́ sọ̀rọ̀ ẹ di mighty eagle kan tó máa padà kúkú gífà. O kò sí èrè kankan tẹ́ ń jẹ ní di mighty eagle àtàyà gbangba tẹ́ ń ṣe. Èrè kankan tẹ́ ń jẹ ń bẹ ò sí. Èrè nǹkan tẹ́ jẹ ń bẹ ni pé korúkọ yín má bàjẹ́ kọ́ mọ́ má borúkọ yín jẹ́ ó tán. Kò sí èrè kankan tẹ́ ń jẹ ń bẹ.
Yeah, kò sí. Mi ní kẹ́ má ṣe show fún mi. The more tẹ́ bá ṣe show fún mi, tẹ́ bá dárúkọ mi, the more làwọn èèyàn follow mi. But èmi ò ní yé sọ tòótọ́. Àwọn ọmọ tí ojú àìrọ́lárí, àwọn náà fọ́kùnrin ní problem. Ẹ̀yin ọkùnrin, you are not a teacher. You are not an instructor. You are not a lecturer, and you are not your wife's parent. Your wife's parents should look after their own responsibilities. And one of their responsibilities is to look after their child. Send them to school. It is not your responsibility to pay school fees of your wife. Nobody should force you to do it. If you have the means, you can do it. But it is not your responsibility. You are not duty bound to do it. Yes, it is not your responsibility. Your responsibility is to look after because you must have paid the dues. You must have done the engagement. O de ti sanwó orí san gbogbo ẹ̀. O ti sanwó pé wọ́n tún gbowó ọmọlé. O ti sanwó pé wọ́n bẹ́ẹ̀ look after wọ́n train ìyàwó ẹ̀. So why are you sending your wife to school again for? Look after your wife. Ṣe nǹkan tó yẹ kó ṣe. Sending her to school is not part of your responsibilities. Look after your own children and look after her. And you only single-handedly only look after your wife. I mean, only look after your wife, but your children, look after your children ni, because obìnrin ló ń jẹ èyí tó huge jù nínú gbogbo nǹkan tí ọkùnrin bá ṣe. The only thing you receive is thank you. Kàn dé sunkún sórí shoulder yín níjọ́ ìgbéyàwó, and that is it. So Emma Joko look after the children ni èyàn kò gbé ní kọjáyé má para ẹ and má replace òbò pẹ̀lú ọtí, because at the end of the day ọtí má kill ẹ ju òbò lọ. So if there is a way láti make her happy, look for ẹni tó máa dó ẹ dáadáa, lo condom kó dóbò dáadáa, because sí nǹkan tó reduce stress lára ọkùnrin, kò sí nǹkan tó reduce stress lára ọkùnrin, kò sí nǹkan tó make ọkùnrin happy láyé. The spirit and the spiritual aspect of òbò is greater than ọtí. Because that is the only thing, the only exercise you can do that will make you forget any stress, at least láàrin some minutes or hours tó bá wà pẹ̀lú obìnrin yẹn. Make sure you look after yourself. Your mental health is very important. Don't get depressed. My man not depressed. Look after your mental health. Emma Jacobini kompany jaye. You don't have anything you're gaining from marriage. You don't have anything. Most of the time, you don't even have anything you are gaining from obìnrin kan. And make sure pé ẹ fẹ́ obìnrin. Obìnrin lè fẹ́ ni tí ò ní lọ́wọ́ lọ́kùnrin. Yeah. Yeah. Obìnrin, because ilẹ̀ obìnrin máa ń ṣú. Because nígbà mi Ọlọ́run máa ń tètè gbàdúrà obìnrin. Obìnrin t'Ọlọ́run bá bless pé kó jẹ́ ìyá dáadáa, olówó lọ́wọ́ kò mí pé kó sọkọ ẹ̀ dìgbẹ̀wò dání. But it is a curse and it's a sin and it's a -0 kí ọkùnrin fẹ́ obìnrin oní ráúráú tí ò ní class, tí ò ní level, tí ò ní nǹkan kan tó fẹ́ ọfà ayé ẹ̀ máa bàjẹ́ ni. When you get 200,000 per month, make sure your wife has a means of getting 80,000 standard per month. Mo níṣẹ́ lọ́wọ́, mo kọ́ṣẹ́ ọwọ́. It's not enough. It's not enough to marry a woman. Iṣẹ́ ọwọ́ yẹn èló ló make lórí ẹ̀ lóṣù. Èló ló make lórí ẹ̀ ní month. Èló ni constant thing tẹ́ pé dóòlè ni ó ṣe kò ṣe ó máa wọlé. So if you are getting 200,000, you must ensure pé iṣẹ́ tí ìyàwó ẹ ní she must have 80,000 ní savings lóṣù. Tí ó bá ti ní kò qualify láti fẹ́. Lọ fẹ́ ni tí jẹ́ wípé constantly lówó ń wọnú ilé sínú ẹgbẹ́. Obìnrin tó bá ní iṣẹ́ sewing lọ́wọ́ tó lọ kọ́ṣẹ́ ní ẹgbẹ́ Àyàndá tó lọ kọ́ṣẹ́ lọ́gbẹ́ Àdàmúdì Tailor, jẹ́ kó lọ fẹ́ ọkùnrin tó ń ṣe organizer, àbí kó lọ fẹ́ organizer, àbí kó lọ fẹ́ ọkùnrin tó ń gba 30,000 tí 30,000 wọlé fún lóṣù. Ẹgbẹ́ ìyẹlẹyẹ ń wọ́tọ̀. Má lọ fúnra rẹ̀ carry responsibility tó yẹ pé kò sí nǹkan kan tó fẹ́ gbà ń bẹ̀. Even your thank you is not sure. At the end of the day, you will lose your life, and what happened? Otilo. So to bá gba 200,000, you must marry somebody, or you must have somebody that has a means of owó 80,000 constantly every month. To bá gba 70,000, òun láti ní obìnrin tó ní constant means of owó 30,000 every month.
tó bá wá gba 20,000 òun láti ní obìnrin tó ní constant means of ó kéré jù 5,000 every month. You now know that both of you will not live above your means. But you cannot be getting 200,000 and your woman is bringing 10,000 on the table. You are getting 200,000 and your woman has nothing. And yet there's nothing to show for it. Everything. Gone are the days. Nínú Bible yẹn. Bethlehem ni I've told you. Bethlehem ló ti ṣẹlẹ̀. Àti ọgbà Edeni. Then kò sí rice. Rice is a bag of rice is now 120. Tí mo fi jáde ní UNAD. Owó tí mo san as year 4. A year 4 student was 4,160 naira. Ni mo san. Nítorí pé mi ò dé claim indigene. Tí bá non indigene, tí bá claim indigene mo lè má san ju 1,000 lọ. So all that is changing nísìn. This is not the time that any woman will say it's my husband, he has to take the full responsibility of the children. No! Marriage is more than love. Love is not enough in marriage. Love is not enough. Oh, láti gbé gègé. How much am I getting per month? How much is she getting? Are we able to live comfortably with this? Even that ballet live comfortably. Kí la lè ṣe táṣìírí àwa méjèèjì ò tí ní tú. When you are getting 200,000 and you are dating somebody, don't get 10,000. Obviously, ayé ẹ máa bàjẹ́. You are in a wrong relationship. You are in a wrong relationship. Wrong ọkọ ló wọ̀. When you are getting, a woman can be getting 200,000. Kó dẹ̀ fẹ́ ọkùnrin tó ń gba 20,000. Yes. Because ọ̀nà máa ń dìdí ṣàánú. Ó máa ń easy fún ọkùnrin, fún obìnrin, kó tètè develop. Ó máa ń easy fún obìnrin, kó tètè make more money, kó tètè expand ju ọkùnrin lọ. Ọkùnrin dẹ̀ wà lórí 200,000 for 10 years. Kóbìnrin dẹ̀ jẹ́ pé every month ló increase. Tó jẹ́ pé allowance pé ó ná owó yẹn ó yọ ó dẹ̀ tún ṣẹ́kù. So you cannot say why tó bá jóbìnrin kan. Yes, obìnrin lè fẹ́ ni tó ń gbà lower than her. But tókùnrin bá ṣe, tóbìnrin bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, tí ò bá ná nǹkankan, fine, nobody will crucify a woman. But fọ́kùnrin, wọ́n á bu ní wọ́n á fún lórúkọ tí ò yẹ kó jẹ́. That is why tó jẹ́ wípé anyone that you will date must be someone that can complement what you are getting. Love should be enough láti marry ọkùnrin fún obìnrin. But for a man, love is not enough. Otherwise, you will just be a subject of ridicule. Bóyá object of ridicule dẹ̀ ni mo fẹ́ pè yín. I'm telling you. People will ridicule you. The family of your woman. Wọ́n á turn ẹ sí laughing stock. You don't want that to happen. It is your interest first. You have to protect yourself. Stop protecting any obìnrin. Protect yourself. Because most of the time, you people think about obìnrin even more than yourself. Protect yourself. If you are getting 200, ensure you know how much the woman is getting. And make sure pé mo yẹ tí obìnrin yẹn get. You really need it. And you are not a teacher, neither a lecturer. You are not a tutor. Don't train any woman ní school. Ayé àwọn ìyá wa náà ti ṣe kí wọ́n more. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin sì ò more. Yes. Don't do it. Life will favor yín. Marriage will favor yín. Especially the responsible ones. Anyway, when I talk on this platform, you know that I want to refer to are responsible men. Kí lẹ stand láti gain. Ẹ fi ìṣirò. Àwọn ìyá wa sọ pé ìṣirò lọkọ dídó. This is the time and age to put ìṣirò sí dídó. This is the time you have to compare and contrast. This is the time you have to check what you are getting to what the woman is getting. This is the time you have to put ojú. This is the time you have to marry somebody tó ní nǹkankan. This is not the time pé má worry, má build there. Stop saying those sharing story te man fún mi yẹn pé èmi ni mo rán lọ sí school. Stop running your lọ sí school.
má ro obìnrin kankan lọ sí school rán àwọn ọmọ tiẹ̀ lọ sí school ọmọ tiẹ̀ tó bá bí gan tó bá ní mẹ́rin tó ṣe méjì wọn nílò wà responsible wọ́kọ́ ló fẹ́ jèrè ọmọ orúkọ nìkan ló máa jèrè kẹ́kọ̀ọ́ sì dànù gbogbo nǹkan tó máa jẹ dọjọ́ alẹ́ ṣe sílẹ̀ fún rárá ẹ̀. And if you have to marry another woman, if you think you need it, make sure wípé wọn ò jẹ́ ẹ̀gún jẹ́ kó fún ẹ ní ọmọ security. Jẹ́ kó fún ẹ ní ọmọ security. Má jẹ́ kéèyàn kọ́kọ́ lò gbà ẹ́ máyé. Ó better obìnrin tó bá gbé ẹ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ń gbàgbé ẹ because tó bá gbé obìnrin wá fún àmọ́ bó ṣe máa ṣe ìtàdúrà tí ò ní lọ. But mélòó ni obìnrin tẹ́yìn gbé tí wọn kì í kọjú yín sórùn alẹ́ kí lẹ stand láti gain. Ẹni ẹ̀tọ́ ní school mo rán lọ sí school èmi ni mo ṣe bá fún yẹ tó ń ran ọmọ márùn obìnrin kọ̀ọ̀kan lọ sí school. Márùn obìnrin kọ̀ọ̀kan lọ sí school. It is not your responsibility. A bright future will await you. It is not your responsibility to run obìnrin kankan lọ sí school. It is not your responsibility. I stand to be corrected. People should go and do show for me after this show. I don't give. Do I care? Do I look like somebody? I know woman. She ban only 25. I know nature is some woman. Do you know how much I got at the end of the day? She mo care ni. You think I care about what people are doing about me? My own is that just don't use my picture to abuse me. That's it. You can carry my show, but don't abuse me. Otherwise, do you think I care if anyone is talking about me? So mo level tí mo wà nílùú Ìṣà. Ọlọ́run ti set our hope nílùú Ìyá lè jábọ́. Ọlọ́run má jẹ́ ká jábọ́ torí mi tẹ́ ní kọjá àyè mi. Hello. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni mo wà lórí show, so mo fẹ́ kẹ́ polówó ilẹ̀ yẹn ká tó round up. Yeah. Ilẹ̀ tí a ti polówó láti bí last week. Ẹ ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti rà ná. Yes ma, a kọ́kọ́ dúpẹ́ náà gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe ní gbogbo ìgbà lọ́wọ́ gbogbo àwọn tán ti bá wa ra lẹ̀ àti àwọn tán ti bá wa rà lórí ilẹ̀ tuntun tí a ṣe ní Danish Park ní orúkọ ilẹ̀ yẹn tó wà ní Agric ní Kòròdú. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tán ti bá wa rà. Hello. Màmá bùkún gbogbo yín agbára Ọlọ́run. So ilẹ̀ yẹn á ti bẹ̀rẹ̀ títà ní last week. So àwọn kọ̀ọ̀kan náà fẹ́ lọ wo bẹ̀. So a ti ń mú date di next week bóyá bí weekend a máa lọ. So ilẹ̀ yẹn dẹ̀ dá gan, àwọn èèyàn dẹ̀ ti rà á. Kò sí èèyàn tó débẹ̀ tí wọ́n ní láìpẹ́. Hello ni. So ilẹ̀ tó dá ni. So ilẹ̀ yẹn. I brought a girl here in 2002 and she left me after 3 kids. 1 plus. Ìyẹn outright payment 1 plus 3.3. Òní outright payment ẹ̀. For èèyàn tó bá fẹ́ ra tó jẹ́ pé ó fẹ́ máa sanwó bóyá bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin. So ìyẹn 3.5 lèyìn yẹn máa san láti sin installment. Ẹni tó bá ra méjì 6 million àbí? So èèyàn tó bá ra méjì àbí ju méjì lọ. So ìyẹn ó máa rà ní 3 million per plot. So èèyàn tó bá ra méjì. Oh yes, sáré pé nọ́mbà yín. So ju méjì. I need to really go to post office. So that it's almost time. So ibi tí ilẹ̀ yẹn wà Agric láti máa yà. So kò wọnú rárá. So nọ́mbà mi ẹ lè pè mí ẹ̀dẹ̀ lè pé àǹtí Yínká náà ẹ̀dẹ̀ lè sanwó sọ́dọ̀ mi ẹ lè sanwó sọ́dọ̀ àǹtí Yínká. So nọ́mbà mi +234 70 444 333 16. Once again. +234 70 444 333 16. So I should let you know. Yeah. Eshima. Yeah. Now, for Shabarikolo in diaspora, ẹjọ́, èmi fúnra mi, tí n bá fi ipò necessary láti pè yín, I would call you. Send your details to me on WhatsApp +447404 +447404 851234. Fún obìnrin, registration fún obìnrin títí di alẹ́ yìí free ni. So obìnrin nìkan ni kó send ẹ̀ sí mi. For the tí má ti wá ṣetán ọkùnrin, you go and register on Shabarikolo straight.
Or if you know you cannot go straight, you can get in touch with me, but don't send anything to me. Get in touch with me. If I have any obìnrin lára àwọn tó ti send to me, then I can mo lè send it sí yín. But obìnrin tó bá fẹ́ register for free Shabarikolo in diaspora, send your details, your name, your location, your email address, your age to my WhatsApp +44 7404 851334. For ọkùnrin, you have to go on Shabarikolo page and register on www.shabarikolo.com, or you can get in touch with me directly. It's just that I do not have time for now to do live matchmaking. I've got a lot on my plate. I have a lot that I'm doing. My life is not tied to Facebook. Senior staff, not let me pay me, not be anything. So I have it comes with a lot of responsibilities. So please, I beg you, if you want free till 12 midnight today, for obìnrin nìkan ní diaspora, send your details to me, your name, your location, your age, your email address, so that as soon as I get you registered, then I can send you the details. I send it, but But for men, you have to go on shabarikolo.com, or you can contact me directly. For those of you that have paid me, I'm still going to come back to you. Emma Bino see me. It's just the time. I'm a very, very busy person. You people don't want to understand how busy I am. Honestly, as I speak now, post office might close at 5 o'clock. I really have to rush down to post office. I will see you guys tomorrow morning. But for you guys, if you have anything to talk about, I would have opened line. Maybe by tomorrow we'll have an interactive shows whereby we'll give men opportunity to speak out. I'm not saying but when I talk here, you all know that most times responsible men can misbehave. Responsible men no man misbehave. Me because I have a lot of things to do. So let me just call it a day now. Tomorrow I'll come back and I'm a show, maybe an interactive show. See, I'm when you're pe wole. I saw our topics were then I'm open like when you're pe wole. For now, I can sign out now. For Bini again till 12 midnight tonight. Any send the details in diaspora. For only 48 hours. I think that is closed. I want 30 fee. Kini won sibe already. And when you want to pick one already, only 48 hours here is closed. But for the people in diaspora, obìnrin to 12 midnight, I want to send it. And your kunite bale losi Shabarikolo on your own, you can get in touch with me. But otherwise, I won't bring it in one bed. Lori da Shabarikolo ati register won't bring it. So you can go there and just browse and see if you will get. Otherwise, you can get in touch with me directly. Let me use this opportunity to say a very big thank you to all my lovers, my fans all over the world. And as I've always said, say no to evil. Emma, see no evil, hear no evil. And remember, Tourette syndrome is real. Coprolalia under Tourette syndrome is real. So if you see anyone attacking you for no reason, please empathize with them. Emma, most of the time, don't even respond. Just empathize with them. But it might be a symptoms of Tourette. It might be a symptom. It might be a symptom of Tourette syndrome. So, bye for now.